mà tún kí n káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè lábala lẹ́rìí tá a mọ́ gba ẹjú náà ní ibi la yọjú sí ẹ rò pé ID camp láwà kan ní location rẹ̀ wípé Kwara ni kan ní ilẹ̀ Haúsá ni mo ní àti Kwara àti ilẹ̀ Haúsá gangan ṣebí nọ́ọ̀tì náà ka gbogbo wọn kún ṣùgbọ́n àwọn tẹ́mi ń wò yìí bàbá wo ìmúra wọn yàtọ̀ sí Fúlàní ẹ má jẹ́ a fi location ẹ má jẹ́ a fi wò ẹ jẹ́ a fi ẹ̀yà wọn wò ó wọ́n jà lòmọ̀jèrè wọ́n jà bòkí wọ́n jọ àwọn ìyàwó àwọn Fúlàní darandaran wọn náà sápò ń lù mo ló kan àwọn náà mọ̀kànmọ̀kàn lóye kan bó ṣe mọ́ rínu torí wọ́n ní ikú tí ń pa ojúgbà ẹni owó nípa fúnni bẹ́ẹ̀ náà ni oyè tó kára wo ó ń bọ̀ wákàrà ẹ̀ lé ó ti kan náà gbọ̀n àwọn alábọ̀dé ọ̀pọ̀lọpọ̀ wọn nù ọ̀nà ń wòran tó ń fọwọ́ pa sàríà lórí mi ń wà ẹlẹ́jẹ́ àtẹ̀síwájú ẹ wá wo àwọn nǹkan ogun tẹ́ ń wò yìí ẹ máa wo àwọn lé apá kan ẹjá sì máa wòran wọn lápá kan. bẹ́ẹ̀ náà la gbọ́ tó ní àwọn ọmọléṣẹ́ ológun wọ́n da àwọn agbésùnmọ̀mí inú wọn pa wọ́n pa kúpa wọn ní convoy of the general officer commanding GOC odidi GOC and Division and Commander Sector 2 of the Joint Task Force Northwest operating Fasanyama when he successfully repelled a deadly ambush near Mayama Hill in Kebbi State, resulting in one neutralize àwọn márùn-ún nínú àwọn agbésùnmọ̀mí. Ó dá ẹ̀fìyún sẹ́lẹ̀ kejì ẹlẹ́kẹta ń bẹ̀ lábárí owó tí ó dàbí ẹni wípé yẹ̀pẹ̀ bò ó mú ní àyà òsì wà mówó ìyá ni ẹ̀mọ́dé wọ̀ ọ̀gá mi wọ́n ní bọ́ ṣe ń tẹ́ owó kiri ilẹ̀ Haúsá ní ìsìn rẹ̀ nínú igbó nínú jù àmúná fi dẹ wọ́n nìyẹn wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní IED ni bẹ́ẹ̀ èèyàn bá débẹ̀ tó súnmọ́ rẹ̀ tó ṣe bí ẹni tó fẹ́ mówó yẹn wọ́n ní àdó olóró dùà wọ́n ní tó tún lò ní ìsìn rẹ̀ tó fi ń pa àwọn aráàlú torí lọ́jístíìkì wọ́n ní àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ti ń bàjẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Amẹ́ríkà ẹjẹ́ wá lọ wo ibi tán ti bá wọn tán ti ká wọn mọ́ níbi tán kó lọ́jístíìkì sí àwọn machine gun lórí wọ́n improvise ẹni o lórí tata pupu fọ́nrán rẹ̀ wá yájá gbọ́n tán sọ. Ana gani nan kayan da suka zo da shi kenan akan su dole da zo su kore mu to Allah ya ba mu nasara ga mashinan su ne wayannan duka mashina sama da kusan 30 mashina kusan 38 Allah ba zalimin bawan shi bane nan goma ba mai ne duka gashi sun zo dole da su kore mutane da shi but these people they don't get joy they really mean am. They mean to dislodge us for this camp, but shall God no go leave them. Ẹ mọ́ máa ń di òyìnbó rẹ̀ ẹ ti mọ̀ pábò kí ní sọ̀rọ̀ ṣùgbọ́n ọmọ ológun Nàìjíríà ni God no go leave them ó tún fẹ́ èbò tí ìwọ tó yẹ kó gbàdúrà fúnra yín God no go leave us àwọn ló tún gbàdúrà sí àdúrà àbòkí ni ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ká mọ́ àwọn ará bíi lọ́wọ́ rèé o bó ti ẹ̀ jẹ́ pé àti ìgbọ̀pọ̀ pààyàn kankan ń jó bẹ́ẹ̀ ni pé wọ́n migrate lọ ibì kan ni bóyá ń wó mi lọ ni bóyá ń wépo lọ ni kò yí atán fi wá fi gbogbo kinní ilẹ̀ bóyá ń sì gbọ́ wípé wọ́n ń wá wọn bọ̀ ni ṣàdédé lárí tán tẹ́ gbogbo kinní síta o ló ṣe ń ya ìkànnà àwọn ọmọ iléeṣẹ́ ológun yẹn lẹ́nu wípé àwọn ará bíi mí ni àwọn o ṣé bọ́n bá ṣe fi kinní pa àwọn ń pakúpa rè. Ó rẹ níbẹ̀ já wá dé àjọ kan tó ń pè ní NAIM Nigeria Military and American Military Association ní níbi tá a ti rí àwọn tí mùsùlùmí tí wọ́n ń gbárùkù ti àwọn tí wọ́n kó wá láti USA àwọn ọmọ Nàìjíríà ní o ṣùgbọ́n USA ni wọ́n ti ń jagun kì í sáwọn òyìnbó nìkan ni wọ́n kó wá lára àwọn tí USA yọ̀ǹda láwọn ọmọ Nàìjíríà bá tún bẹ̀rẹ̀ sí pariwo kò sí Christian nínú wọn ní ẹsẹ̀ jẹ́ mùsùlùmí náà kó wá bẹ́ẹ̀ náà làwọn kan ń sọ wípé àwọn tilé náà ṣe é rántí fún wọn ní nǹkan àwẹ̀ ṣe é tọ́jú wọn kánà náà rí tọ́jú tó yìí wọ́n ṣe bẹ́bẹ́ o ẹ̀jẹ̀ àwò bó ṣe lọ à ń padà. So salam alaikum, you are one of our military officers. What do you have to say? Welcome to Naim. Salam alaikum. I've actually been a member of Naim. Okay. I've always been a member of Naim. Okay, alhamdulillah. Alhamdulillah for people like you that gives us ogi. Mashallah. Ó náà lẹ́tí gbọ́ yẹn mashallah bí mọ̀ mi rí Scott Adigun ṣe mọ́ sọ fún àánú àwọn náà mọ̀ gbà wẹ̀ báyìí. Ó rẹ̀ akán ti kìrìsìtẹ́nì náà kán náà rè wẹ́kọ̀mù tiẹ̀ ẹ mọ̀ sọ dìjà. Àwọn tó yóò bá sì ṣe kìrìsìtẹ́nì tí yóò ṣe mùsùlùmí nù wọn káwọn oníṣẹ̀ṣe náà àwọn oníṣẹ̀ṣe ò gbà wẹ̀ ṣùgbọ́n kán rè wẹ́kọ̀mù ẹja kó mẹ́ja sáré fún yín níròyìn níbi tá a ti ń gbọ́ tán sọ wípé lára ìgbésẹ̀ tí ìjọba Amẹ́ríkà ń gbé lòdì sí Nàìjíríà kọ́ lòdì sí àwọn Fúlàní ní wípé wọ́n ní gbogbo màálù wọ́n ní wọn nígbà kan ta màálù sáwọn orílẹ̀-èdè kan ní Áfíríkà mọ̀ àmọ́ ní kí ló dé. wọ́n ní lórí ọ̀rọ̀ Christian genocide náà ni mo nílé ìwé ìròyìn wo ló gbé wọ́n ní Tribune Nàìjíríà mo ló ṣe é gbọ́ ó ṣe é gbé.
wọ́n ní lórí ọ̀rọ̀ Christian genocide náà ni o wọ́n láwọn ò ní gbà kí Nàìjíríà ta màálù fún Ivory Coast, Ghana àti South Africa àti Senegal mọ́ àfi tán bá tú èrò wọn pa tán tún lè ṣe wípé Nigeria is the deadliest place deadliest ìbò náà ni fún Kristẹni láti practice religion mo ní wọ́n mú un bá a dà bẹ́ẹ̀ náà ni lónìí lágbọ́n gbogbo tó wà nínú rìpọ́ọ̀tù tí àwọn lawmakers àwọn congressmen tán ti finalize lé lórí báyìí wọ́n ti wá lọ submit ẹ̀ fún White House mo ní tẹ́ bá mọ̀ tó wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ sharia àti blasphemy àwọn Fúlàní yìí wọ́n fẹ́ à ń bọ̀ lórí ẹ̀sùn mọ́ ká tó débẹ̀ nú àkójọpọ̀ ròyìn ẹ̀jẹ̀ àyà lọ́dọ̀ ẹni ibi ìkànnù wọn 2021 ló ti sọ̀rọ̀ yìí. níbi tó ti sọ wípé èèyàn mélòó gan làwọn dáràndáràn yìí pa àwọn Fúlàní herdsmen tẹ́ ń pè ní apààyàn mélòó náà ti pa tó bá mú oògùn olóró tán bá háì ìyẹn ló máa ń jẹ́ kó ń pààyàn mélòó lè tí kà sí wọn lọ olúwa ọba ayé ọba àyánu. And you see, even we call them killer headsmen. How many people they only kill? Sometimes some of them are on drugs. Some of them are on drugs. So that is not killing to. They want the money, so they're ready and they're comfortable. They can kill somebody as long as they are, because they are in the bush, really in the bush. Getting there is very remote. They can kill somebody, so they don't have. When they kill, it must be accidental. Maybe somebody they took who is sick. But tell me, who has their? How many? Few. They've killed people. No, they don't kill. If they kill, in the box, they will kill people there. They want money from the people. They want, what do you call it? They burnt down houses. Oh, there, this is another thing. That is the ethnic war. That's not banditry. Maybe if a nomadic man went to that village and he was killed, so they come in a group and ransack the village, not to steal, just to revenge. And this is their mode of defense, instilling fear. It's just like the honey when you want to take its honey. sẹ́yìn náà ń wò ṣe ń wò báyìí wípé ojú terrorist ní ṣe ń fi ń wò pé ṣé èèyàn lélẹ́yìí àbí ọ̀ràn gbogbo ẹ̀yin mùsùlùmí nílẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ ń tẹ̀lé irú àwọn eléyìí tẹ́ ń gbèjà wọn kò ní í yẹ pọ̀nrípọ̀nrípọ̀n gbá yín tẹ́ ń gbè sí gúnmi lẹ́yìn kò ní í yẹ pọ̀nrípọ̀nrípọ̀n gbá yín mo sọ eléyìí náà àrọ̀ ti rọ̀ mọ́ kò ní í yẹ pọ̀nrípọ̀nrípọ̀n gbá yín sẹ́ mo káyé ìgbà tó sọ wọn ìpààyàn wọn ń pààyàn ó náà ó ń conflict ara rẹ o wọn ìpààyàn náà mélòó náà pa wọn ti ẹ̀ pààyàn rárá yóò fẹ́ tó 20 times pípa ló pọ̀ jù nínú ọ̀rọ̀ rẹ̀ ìṣẹ́jú mélòó sì ní interview tán sí fún pípa sáà ni ló fi ń dìfẹ́ǹdì wọn. wọn kàn wá ń sọ fún wa pé kò sí ní tó kà àwọn iṣẹ́ gúnmi àbí bísínẹ́sì ẹ̀ pẹ̀lú àwọn báńdíìtì ẹ sì gbà á gẹ́gẹ́ bí ara yín. ẹ já kò lórí ọ̀rọ̀ yín sí mí kàyéfì ara wọn náà rèé o àwọn ọmọọṣẹ́ ológun wọ́n ní wọ́n fi lọ́ọ̀rì ọkọ̀ àjàgbé màálù kó wọn wá mọ́kẹ́ mọ́ bá a fura wọ́n lé léyìí tó ní cover náà fi ń kó wọn wá ní ìsìn yìí mò rèé wọ́n pariwo ní wọn lórí ọjọ́ wo ni Yorùbá ó tó bẹ̀rẹ̀ sí pariwo wọ́n lé wọn padà ní o àwọn potential ọmọ agbésùnmọ̀mí ò níyẹn nǹkan fẹ́ wá dálẹ̀ wọ́n á kàn jẹ́ kí atẹ́gùn fẹ́ sí nìkan tó dá wàhálà lẹ̀ ẹ já wá dé ọ̀dọ̀ àwọn òyìnbó yìí France là ń lọ níbi tá a ti gbọ́ wípé ní skul ní ìsìn wọ́n gbà káwọn mùsùlùmí yẹn lo ìjáàbù wọlé mọ́ ẹ rí i pé wọ́n ń bọ̀ ní lẹ́nu ọ̀nà skul tíṣà làwọn tẹ́ rí yẹn kì í sàwọn òbí o àwọn tíṣà wọ́n gbà kán lo ìjáàbù wọlé mọ́ wọ́n bá ti mọ̀ pé ó fẹ́ teach ń bì bẹ́ẹ̀ náà làwọn ọmọ skul bẹ̀ náà wọ́n ní wọ́n gbà kán lo ìjáàbù wọnú ilé mọ́ bọ́ ọ bá dẹ́yìn odi skul tó o bá ti kẹ́kọ̀ọ́ tán mọ́ lo ìjáàbù rẹ láti ẹ̀yìn gate ní France ní tó bá ti ń ranjú mọ́ wọn tó ń fura sí wọn bẹ́ẹ̀ yẹn àkóbá ti pọ̀ ju wọn náà sí wọn gbè sí wọn lẹ́yìn ó gbọ́ aláwọ̀ akóbá nínú bọ́ọ̀sì bí òní fọ́ndàgbé wàá sá lọ ni wàá sá lọ aláwọ̀ akóbá ti pé méjì àwọn alálàáfíà àwọn fi ń yin àlà ṣùgbọ́n àwọn wèrè yìí òun náà fi ń dùnyàn lọ́rùn náà fi ń ju àdó olóró. ẹ̀yin mùsùlùmí alálàáfíà mo kí yín o ẹni ṣẹ́ṣe tó pọ̀ gan-an ni o. Èkó fọṣọ arákùnrin tẹ́ rí tó gan mọ́ bọ́nẹ̀tì mọ́tò yẹn wọ́n náà ti jí mọ́tò ẹ̀ lọ mọ́tò ẹ̀ sì rèé ó wá ń fẹsẹ̀ rìn lọ ẹni tó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀ mi ò wá mọ̀ bóyá ọjọ́ yẹn gangan ni bóyá ọjọ́ wọn ti jí mọ́tò ẹ̀ tipẹ́ tó kàn ń rìn ó lè tó jí mọ́tò nìyẹn ó lè yẹn nìyẹn ẹ wá wà wọn tó ń lé náà ẹ rí i pé ó yẹ kán lé mú wọn rí mú ó jọ bí ẹni pé ó ṣe ṣẹlẹ̀ ni bóyá lọ tọ́ọ̀nù bó ṣe fò mọ́ mọ́tò nìyẹn wípé ń bò ó ní lọ làwọn èèyàn bá bò ó gba mọ́tò rẹ̀ o
ó gba mọ́tò rẹ̀ Ọlọ́run ló yọ ọ́ tán fi mọ́tò yẹn pa o ẹ wá wo àwọn wèrè tí ń lé lọ ṣé kò yẹ kán mu ẹ wo àwọn agbófinró àwọn lásán ọgbọ́n tó wà ń bẹ̀ náà torí ẹ̀ fọ́nrán tá a fi hàn yín lánàá àwọn pickpocket ní Milan ní Italy ẹ rí wípé àwọn aráàlú ló ń pariwo lé wọn lórí ṣùgbọ́n Nàìjíríà àwọn aráàlú máa ń wòran ni. Dame la portafolio, dame la portafolio, ladri, dame la portafolio, dame quella che rubano, dame la portafolio, ladri, big pocket, ladri. báyìí náà ti rí tajútajú ló ń fi sí ló ń fún sí lójú yẹn ó ní kó mú portfolio ọwọ́ ẹ̀ ìyẹn wallet tó ti jí ó ní kó dá padà. ó rẹ̀ ẹja kúrò ń bẹ́ẹ̀ já wá fi arákùnrin tí oníkábọ̀ ń dúpẹ́ lọ́jọ́ sí tí wọ́n deport láti Nàìjíríà tó ní ẹ̀mí ìhun ò bọ̀ sí i òun ló ti wá ń fi àwọn àwòrán jáde ó ní ẹ wá wo bó ṣe ṣeun nígbà tóun wà nù plane wọ́n sùn lọ́wọ́ lẹ́sẹ̀ gbogbo tóun fi wà nù flight wọ́n sùn lọ́wọ́ lẹ́sẹ̀ ní ọmọ Nàìjíríà ni o. ẹgbẹ́ sọ bójú mo bá ṣe wùmí léètì ẹ̀ lẹ́yìn tán fẹ́ deport ẹ̀ ẹ jẹ́ àpò mẹ́ja wá sáré dé ọ̀dọ̀ Bùsọ̀lá Òkè. Gifts can't do you nothing in this Nigeria. No. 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 To my fans, I'm sorry. I am so sorry. I am so sorry. I am sorry. I am so sorry. I am sorry. I never planned to do this. But I can't take it anymore. I'm done. I'm done. I'm done. I'm done. Good music don't sell anymore. Orí abẹ́bẹ́ ló ti ń wá ẹkún mu níwájú àwọn olólùfẹ́ àwọn fáǹsì ẹ̀ bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ wọ́n ní I'm done làwọn èèyàn bá pariwo pé ẹ bá wa wo ẹ bá wa check on náà o I'm done ti pariwo kò yé àwọn o kí ló fẹ́ ṣe fúnra rẹ̀ kò mọ̀ síra rẹ̀ léṣe o torí wọ́n nígbà ò lọ bí òrèrè ìgbà lásọ ìgbàlẹ̀ wò bọ́lọ́run bá ti taari ìgbà sí ọ ìwọ náà ṣe kí ni fi de nǹkan mọ́lẹ̀ o good music kò lè sell forever ìgbà ni oní good music náà bad music náà ló ti wà ń sẹ́ẹ̀lì jù òwe ẹsẹ̀ girigiri ńlẹ̀ àńjọ̀fẹ́ kó àwòrán ní kankan ni wọ́n wá ń pa wọ́n ní bí ṣe mọ́ rí nu ọ̀fẹ́ ìdúró ńlẹ̀ èèyàn náà ọ̀fẹ́ mọ́ lọ káàkiri ni èyí tó bá fi orí ọ̀fẹ́ dì mọ́lẹ̀ òun náà ni ó jẹ́ tiẹ̀ forever kó tiẹ̀ wá sí nǹkan kan tó jẹ́ téèyàn láyé àfọwọ́bà fi ilẹ̀ ni. ó dẹjẹ́ àyà fẹ́rẹ́fẹ́ lónífẹ́rẹ́ jogi lórí ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀dọ̀ bàbá Amẹ́ríkàs là ń lọ mo ká ọ̀rọ̀ kan mọ́ wọn lẹ́nu ṣùgbọ́n ká tó débẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ arákùnrin níbi tó ti ń làmẹ́ǹtì tó ń fẹ́ forí gbá ògiri ó ní kò sí ẹni tó gbọ́dọ̀ gbàdúrà ní inú ẹ̀sìn mùsùlùmí láì ṣe kó lo èdè arábù nìkan ló lè fi gbàdúrà mo mọ̀ rí fọ́nrán kan ni àwọn Áfíríkà kan tán ti sọjí wọ́n sọjí ayé wọn náà bá ń gbàdúrà wọ́n ń kírun lédè wọn ẹ bá ń tẹ̀sí ká tó lọ sọ́dọ̀ bàbá Amẹ́ríkàs ń tán rí ní Saudi tó fẹ́ sọ fún wa. Alalikabun Tando alayejaba don kolumari. Saudi tẹ́sí lọ gbàgbàkúgbà wáyìí àwọn ń lo satellite wọ́n ń fi ọba wọn sínú fọ́tò wọ́n gbé sínú owó ilé tí èrè bá ti wà tí fọ́tò bá ti wà màláìkà ò ní wọbẹ̀ èyí ó di owó yẹn sápò yóò sì fi tàwáàfù ní ṣe kò tó bẹ́ẹ̀ kó má dì mọ́ra ìdọ̀bálẹ̀ ọ̀rá kẹ̀kẹ́ mọ́ká ìtẹ́ fi ilẹ̀ pọ̀ ẹ gbọ́dọ̀ bọ́ sórí fídíò mọ́ níbi wọ́n ma kámẹ́rà yìí níbi pé wọ́n ma kámẹ́rà tó wọ́n yìí lo kámẹ́rà lójú ayé ànẹ́bì ìwọ tó sì ní fọ́tò ò dá kí ló mú ẹ dédìí kámẹ́rà yìí ẹni tó wà lórí Facebook tí wọ́n ń tẹ́ fọ́tò so kámẹ́rà tí ó tó ń rìkọ́ọ̀dù ẹ píkṣọ̀ lòun náà wọ́n kàn ṣe ní ohun tó lágbára ju fọ́tò lọ kí lẹ wá dé díẹ̀ yóò sì ya fọ́tò sínú passport ǹjẹ́ fọ́tò jẹ́ wọ̀ ìdí tí fọ́tò fi lè jẹ́ wọ̀ ṣe é ṣe tìmsáàlù èrè gbẹ́gilére tí ò jọra wọn
òun lè wọ̀. Akramakumullah. èmi ò mọ̀ pé mọ́sùmọ́tò pọ̀ nú ẹ̀sìn yìí o ọlọ́run ọba mọ̀ n ò mọ̀ o mọ́sùmọ́tò kí lè rè fi wá yàtọ̀ sí fọ́tò eré ìnà èrè fọ́tò èèyàn náà èrè èèyàn ni béèyàn irú àwọn baba ńlá wa tó ti lọ nísìn fọ́tò wọn tá à ń gbé sínú ilé kì í ṣe bí èrè ni ọ̀tọ̀ làwọn tí wọ́n ń bọ èrè o lọ sí di ọ̀rọ̀ ẹ̀sìn nísìn yìí o ṣùgbọ́n kí ni plague tán gbé fún yàn award ebi èrè náà fi ṣe wọ́n ń bọ ni mọ́sùmọ́tò pọ̀ ń bí o mọ́sùmọ́tò pọ̀ ń bí o èèyàn wà á gba golden plague ó wà nítorí pé ó jẹ́ kínní ò ní gbà nígbà tí ìṣepò ń tọ́pọ̀ ó sí àbí àwọn tó sì ń tọ́ sí náà wọ́n mọ ń táwọn ń pè òye wọn àwa ní òye fọ́tò wọ́n ń tọ́pọ̀ sí fọ́tò gan tí wọ́n mo rí bì kan nílẹ̀ Ìgbò tẹ́ḿpù Àmádìora àbí Ọ̀yádìora kan náà pé tẹ́ ẹ bá rí fọ́tò ń bẹ̀ tán ń da epo sí ẹlòmíì ó gbé fanta lọ ọbẹ̀ tí ń da fanta lé lórí ní fọ́tò wọ́n ń bọ fọ́tò nídìí èyí ẹ mọ́ ya fọ́tò mọ́ o ẹ mọ́ tiẹ̀ ya fọ́tò mọ́ gba àwọn oníṣòkòtò mọ́ balẹ̀ yẹn gan-an tán mọ́ kọ̀ndẹ́ẹ̀mù tẹkinọ́lọ́jì kò yẹ kán lo tẹkinọ́lọ́jì fi mọ́ preach kán mọ́ fi ṣe wáàsí. Access Bank ó yá létí kọ́kọ́ lò Access Bank àdùnnú wà lẹ́nu ọ̀pọ̀ báńkì after ó wá sí ṣítà ó wá lọ sí ọ̀bẹ̀lẹ̀ ní Lawansi road tó bá rí mọ́tò kò ní dalẹ̀ ó máa lọ ráì àwọn yàrá ìjàmbá ní ó máa bá ẹ̀ á dẹ̀ ń dalẹ̀ à ń mú báyìí ó máa lóde ẹ̀ pani ó máa lóde wa ibi tẹ́ ti kúrò sí ọ̀nà oníṣẹ́ méjì tó ń ṣe lọ́wọ́ ti kọ́ tán àwọn àwọn mọ́tò wa ń ṣàpamọ́ àìmọye ìgbà tó máa ń pẹ́ ó yẹ kọ̀ọ̀kan wá dàgbà ó ti ń lu wa lára ó jà wèrè gan ó lọ ẹ̀pìjọba ẹjọ́. ara àwọn àbókí tó ń dalẹ̀ nù anyhow ní ṣáìdì Sùúrùlérè lọ́wọ́ báyẹn já wa sáré dé Mexico ká fún yín ní update wọ́n pa àwọn èèyàn gan o tẹ́ ẹ bá wá rí àwọn ará bí ìbọn ṣe múra wọ́n múra bí àmì tí wọ́n gan ju àmì lọ àwọn aráàlú ò wá dá wọn mọ̀ wọ́n sì wọ́n mú pé bóyá àwọn àmì tó fẹ́ wá gbèjà àwọn ni wọ́n ti pa àwọn àmì rẹpẹtẹ o ní Mexico bẹ́ẹ̀ náà ni wọ́n dáná sunlé lọ anyhow mo ti ẹ̀rí kan náà àwọn ọmọ iléeṣẹ́ ológun tó jẹ́ wípé kíní pẹ́lẹ́tì ìbọn ó lẹ̀ mọ́ létè báyìí ni Ọlọ́run ló yọ abẹ́rí bẹ́ẹ̀ náà ni olórí wọn tán pa wọn náà pa kan ní 2014 February 2022 náà pa eléyìí tán wá pa lọ́dún yìí náà February 2022 the same date náà ni wọ́n pa 2014 sí ìsìn sí 2026 12 years kọ́hún eléyìí ní agbára o. Nigerians, David Umahi, who has been owing me for 12 years, just arrested me, and right now they're taking me to Abuja. I'm very high in my spirit. But should anything happen to me, Nigeria should hold David Umahi and the Nigerian police responsible. This man, David Umahi, has been owing me for 12 years because I refused to date him. And right now, he's using his power as a politician to weaponize and arrest me. I'm on my way to Abuja. Nigerians, I just want you to know. Thank you. Oríṣiríṣi ẹ̀sùn ló sáǹjárin ìrìn lórí David Umahi báyìí o Àbújá tí ò bá wá báyìí l'Àbújá ńkọ́ kò rántí pé IGP gan-an tó fẹ́ rè bá wọ́n ti yá IGP lóye mo fẹ́ fi ọ n ò fi ọ mo fẹ́ fi ọ ebó oníyàwó nílé kí lóde tó fi yán sílé tó ń dọkà láàmú òun ló di wàhálà o ó sì ti lóun dangerous ọwọ́ agbára bó ṣe mọ́ lò fáwọn obìnrin nìyẹn àwọn obìnrin Nàìjíríà lolúgbèjà o ọbalájọ tọmọ Nàìjíríà míì tójú obìnrin bá ti dé lóyìnbó báyìí agbára ó mọ̀ gun nítorí yóò mọ̀ fẹ̀yẹ́ wọ́n protect yẹ ìjọba protect obìnrin bí àtọmọdé ẹ jẹ́ àpọ̀ mẹ́ ẹ jẹ́ àgbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu bọ̀dà Délé Fárótìmí ó pẹ́ tá a ti gbọ́rọ̀ lẹ́nu. Who has been the governors of your state has superintended the collapse of the Nigerian state. The educational system does not work. But when you say it does not work, question is, who is it not working for? It's working for a system that prefers that you are stupid. It's working for a system that has deliberately weaponized ignorance against you. An ignorant man is doomed to poverty. The system is working for a people who are superintending the expansion of multidimensional poverty in Nigeria. The system is working for those who are profiting off the insecurity. America had wanted boots on ground in Nigeria for decades. Throughout the existence of this country called Nigeria, from its inception, the British and the Americans have wanted boots on ground in our country. Patriots, those who understand the true meaning and the intent, have always fought against it. The Anglo-Nigerian Defense Pact didn't just die because the government said no. It died because some people recognized the loss of sovereignty that would come with it.
But successive governments have brought us to a point where òótọ́ ọ̀rọ̀ pọ̀ lẹ́nu bọ̀dà Délé Fárótìmí bó ṣe wá pọ̀ tó náà òótọ́ ọ̀rọ̀ ẹnu wọn ti ń di lamentation, the book of lamentation, complain a sì sọ fún wọn nìkan náà wá darapọ̀ bẹ́ẹ̀ bá sì ń believe nù pé èèyàn kan ó tún Nàìjíríà ṣe ẹ máa wà disappointed tí ewu irun funfun ó fi yọ lórí ó mà ga o kí ló dé táwọn èèyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀ bọ̀dá yìí sì ní ìmọ̀ èèyàn bí wọn náà Sowore náà ṣe Sowore ní ìsìn ó ti lé kan náà àwọn IGP lọ ṣùgbọ́n sẹ́yìn ò tún Nàìjíríà sí ọ̀dà àwọn ọmọ sọ tí a wà kan ní ayé àlọ́dọ̀ wọn ni o ká ṣe ẹ̀lẹ́ ń bẹ̀rù sí wọn pẹ́ta àti gbúrò wọn ẹja tẹ̀síwájú ẹja wá dé ibìkan ní Abá wọn ní wọn níná rí láti bíi 20 ọdún wọn náà wá fún wọn níná lẹ́ẹ̀kan ṣoṣo wọn bá ya síta mo ní nínú Nàìjíríà àwọn kan wà tí ò níná f20 ọdún. Can you imagine? Take a good look at them. Ìgbà ọlábí òrèrè ìgbà lásán ìgbà léwu IGP àná wọ́n sì pè wọ́n IGP lánàá wọ́n sí IGP mọ́ wọ́n ti di ex-IGP Egbetokun the last official job wọn náà ni wọ́n ń ṣe ibẹ̀ náà ti ń bọ̀ yìí wọ́n ń rè kó fáìlì wọn kò mẹ́nu bẹ́ẹ̀ náà ni ẹni tó gbapò ohun ẹjẹ́ àkọ́kọ́ wo díẹ̀ mẹ́bi tá ti rí àwọn àti mọ́mí wọn tó ń jó abálájọ tí Yorùbá fi sọ wípé tẹni kò bá bàjẹ́ téèyàn kan ò lè dá àmúnitẹ́ Egbetokun lẹ́wọ̀n ń bá ọmọ ní kò bàjẹ́ o wọ́n ti dé ìpẹ̀kun kárí àwọn wọ́n lè dán Ọlọ́run ní ìpẹ̀kun tán lè dé nínú kárí àwọn náà nìyẹn the last so tí wọn ò bàjẹ́ wọ́n rè rìtáyà ni wọ́n gbìyànjú ẹ jẹ́ á wo the new IGP bó ti ẹ̀ jẹ́ wípé wọ́n lóṣù péréte lókù táwọn náà ò fi rìtáyà. Oyè ni ọ̀gá mi you are letting the cat out of the bag náà ẹ sọ dínú àkójọpọ̀ ròyìn mo ní ó dáa fún mi lélẹ́yìí jẹ́ n kọ́kọ́ fi hàn wọ́n the new IG kọ́kọ́ meet wọn náà ìran kì í ṣe lọ́dọ̀ Egbetokun là ń lọ ẹ jẹ́ á lọ sọ́dọ̀ the new IG ìgbà Egbetokun ìgbà tí rí kọjá lórí tiwọn àbí ká kàn ṣe ṣọ́ọ̀ṣà fún wọn náà ká fi kí wọn òkè ẹ jẹ́ á ṣe ṣọ́ọ̀ṣà fún wọn ká fi ṣe báyìí báyìí ká wá lọ sọ́dọ̀ the new brand new IGP bó ti ẹ̀ jẹ́ pé Sowore náà sì ń sọ wípé ọmọ Yorùbá náà tún ni àwọn Yorùbá náà tún ni mo ní Sowore ìṣá kò lè mọ́ rí sọ ó sá ti gbẹ̀yìn ó ti kẹ́yìn ẹni ẹlẹ́ni báyìí tó ń pè ní ìlẹ̀gà Ọlọ́run sì ti kó wọn yọ wípé wọ́n rìtáyà. ó yá embrace mommy kọ́ọ̀kì wọn gẹ́gẹ́. Meanwhile lórí ọ̀rọ̀ ti Sowore àti ti IGP tí wọ́n exchange àti ní IGP tuntun ọ̀gá ọlọ́pàá pátápátá l'Abuja á fún yín ní update bẹ́ẹ̀ náà ni ọmọ IGP Egbetokun wọ́n ní 100 million kan ṣèèṣì wọnú àkáǹtì rẹ̀ Sowore náà ló tú wọn ta à ń bọ̀ agbẹnusọ former IGP torí àná tó grant interview yìí kò mọ̀ wípé IGP máa fi pò lẹ̀ lálẹ́ àná onùdè yìí sí grant interview bóyá ó sì ti mọ̀ ṣùgbọ́n wọ́n ní 100 million sí èsì ìyàn kan láti inú security vote gómìnà kan ó wọlé mo ní bóyá àjọ kẹyìn náà fẹ́ kó èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Sowore ni à ń bọ̀ ń bẹ́ o bẹ́ẹ̀ náà ni ìwọ láti fún lọ́pdẹ̀tì á fún lọ́pdẹ̀tì lórí ti Ribadu àti Malami tí Sowore ni wọ́n ń bẹ òun kóun wá kó àwọn lọ́ọ̀yà òun wá kàn wá gba béèlì àwọn ọmọ ní ara mi ìrírí mo lórí ológbò látẹ o ìròyìn tó ní kú fọ́fọ́ à ń bọ̀ ń bẹ́ẹ̀ agbẹnusọ ọlọ́pàá náà sọ̀rọ̀ lórí kéèsì àwọn àti Sowore 30 million tí Sowore fẹ́ gbà lọ́wọ́ wọn torí pé wọ́n declare wọn tẹ́ wọ́n ní kì í sọ́wọ́ àwọn ni ó ti gbà wọ́n ní kó padà sékòó ọwọ́ commissioner of police lẹ́kọ̀ọ́ ni ó ti gbà. ẹ jẹ́ wá sáré yà lọ́dọ̀ arákùnrin kan tó fẹ́ jura rẹ̀ ó fẹ́ bọ́ sódò ó fẹ́ fò sódò nítorí pé ó ká ìyàwó rẹ̀ mọ́bi tó ti ń bá a sùn làwọn èèyàn bá kó ìfọ̀tí ìgbàjú ìgbà mú ní kí ló dé tẹ̀ ń nà ó yẹ ká ẹ mọ́ bá kẹ́dùn ní wọn náà fẹ́ rìsẹ́ẹ̀tì ọpọlọ rẹ̀ ni wọ́n dó ìyàwó rẹ̀ wọ́n bá ìyàwó rẹ̀ sùn wọ́n gba ìyàwó rẹ̀ wọ́n á ń fẹ́ para rẹ̀
wọ́n kọ̀ọ̀kan oore jìnrìn ẹgbẹ̀rún rẹ̀ ó lọ o ìfọ̀tínà fi sọ fún. Because of woman, you want yourself. Olóbùkún máa lè. Wetin be your wife? Because of woman, you want yourself. You want jump inside river. Look at me. Wọ́n tó yà wẹ́ lọ́wọ́ ni. Ó tẹ̀ tún ṣe fídíò kan pẹ̀lú ẹ̀. Ẹgbẹ́jòkó. Ó dá o kì í ṣe ìyàwó rẹ̀ rèé o ibòmí là ń lọ ẹjẹ́ nǹkan sáré sọ̀rọ̀ lé lórí o wọ́n ń bá ìyàwó ẹ̀ sùn lọ́wọ́ wọ́n tún wá ṣe live video wọ́n pè fídíò pé kó máa wò ó ṣé ìyàwó ló wá pé àbí ẹni tó fẹ́ dalé wọn rú ó dá ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin náà o ẹni ẹlẹ́ni uber driver ní o ó ní kóun tó ra mọ́tò òun sì ṣàlàyé fún ẹni tó ń ra mọ́tò lọ́wọ́ ẹ̀ òun san díẹ̀díẹ̀ ní o pé mọ́tò burúkú ló gbé fún òun ojoojúmọ́ fòníkú fọlá dìde ni mọ́tò ń ṣe overheating mo lóbìnrin mo mà káàánú ẹ o. Cracked windscreen. I said, okay, I'll fix the windscreen. When I got home, the next day I discovered that the car is a scrap. Everything in this car is gone. I've never had peace since I bought this car. I've been fixing this car from one problem to another. Oh God. This car does not have a bag, no catalyst. Jesus. This car does not have O2 sensor, no ABS. The car does not have brake lining. Only the front tires has brake. I almost had an accident on Top Milan Bridge. God, you people should beg Mr. Jide to help me refund my money and come and carry this car. Ọ̀rẹ́ o Mr. Jide ò fi nọ́mbà rẹ̀ sí kábọ̀ kọ́ọ̀lẹ̀ áùtù obìnrin tí ò sáṣẹ́wó tí ò solóṣó tó tún wá kan sí kan ohun tún rèé o ẹ tún wo ohun tọkùnrin ṣe fún o ẹ tún wo ohun tọkùnrin ṣe fún sanwó fún o gẹ́gẹ́ bí story ẹ o ṣé ká dúró ká gbọ́ lẹ́nu Mr. Jide náà bẹ́ẹ̀ bá kófìrí Mr. Jide ẹ bá wa wọ́ wọn wá bí a fẹ́ gbọ́ lẹ́nu wọn. Orí ìbá sì ṣe pé mi àti ẹlẹ́yà ní ìsìn joint account là ń lò ń bá kówó inú àkáǹtì kí n rè fi ra kìnìún ẹlẹ́yà lè tún mọ́ fẹ̀sùn kàn mí pé mo fẹ́ rí ìfẹ́ wa. Àsúré tètè ní wojú ọjọ́ arìnrìn bẹ̀rẹ̀ àwojú àwọn èrò ẹbọ ní pẹlẹbọ àṣàsí apàlà àṣàsí ògidì ọ̀gán tó bá bí wo orí ara rẹ̀ ní bí ó sí wọ́n porí wa níbi láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ bàbá lé ní bàbá ní wọn lábá ní sọ̀tá mọ́ àwòrè pèpè ìpè máa bélé pè lọ. Ajua sawa ajua sawa àní àsúré tètè ní wojú ọjọ́ o arìn bẹ̀rẹ̀ àwojú àwọn èrò ẹbọ ní ó pẹlẹ́ bọ àṣàsí apàlà àṣàsí ògidì ọ̀gán tó bá bí wo orí ara rẹ̀ ní bí ó sí mo ní láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ ẹni bá porí wa níbi tábà wálé ní báwo bàbá ni wọn lábá ní sọ̀tá mọ́ àwòrè pèpè èpè máa bélé pè lọ. Ajua sawa ajua sawa ajua sawa àsúré tètè ní wojú ọjọ́ bẹ́ẹ̀ bá ti ń kánjú yóò máa wo aago rẹ̀ ni arìn bẹ̀rẹ̀ ń wojú àwọn èrò nítorí ẹ̀tọ́ arìn bẹ̀rẹ̀ òun ò ní bọ́n kánjú yóò máa wò wọ́n ibo ni wọ́n fẹ́ gbà kọjá kí n tó kọjá láìṣẹ̀ láìro Sunday Igboho ṣẹ̀yàn láìfọmọ orogún fọ́kọ bàbá lé ní bá ò bàbá ní wọn là á bá ní sọ̀tá mọ́ àwòrè pèpè pè máa bélé pè lọ. Ajua sawa tẹ́ bá ní Sunday Igboho tó ṣe dùn nǹkan igun tẹ́yìn náà tẹ́ ti ń pèsè ẹ̀ tẹ́lẹ̀ tẹ́ wá padà tẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àbùkù sí tẹ́ nítorí pé ó yẹ gẹ̀rẹ̀ language tẹ́ lónú
tẹ́ nítorí pé ó yẹ̀gẹ̀rẹ̀ language tẹ́ lò nù ó dà ẹ̀yin náà tẹ́ wá pa ẹnu dà ní ìsìn ẹni tẹ́ ẹnu tẹ́ ẹ fi pe Adégún lọ́jọ́ sí tẹ́ ẹ wá fi ń pe Adéògùn ní ìsìn ǹjẹ́ ẹ̀yin náà ò ti yẹ̀gẹ̀rẹ̀ ẹ̀yin náà ti padà sí sọ̀rọ̀ bí àwọn ọ̀tá àgbà kan ti ń sọ̀rọ̀ nìyẹn àbí ẹ̀yin náà ti padà ti yẹ̀gẹ̀rẹ̀ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí àwọn ọ̀tá àgbà kan wọ́n ṣe ń sọ̀rọ̀ nìyẹn so nídìí ẹ̀rọ yà láàrún jìnnà ẹ̀ ń bá yé ni ó yẹ tí ò bá yé lóòótọ́ ó dùn àwọn kan pé ṣé bí Sunday Igboho bá wá pẹ̀yìn dà ṣé bí gbogbo làálàá ó ṣe rí rèé ẹ̀ tí ìgbọ́ lẹ́nu bàbá Sunday Igboho àwọn kan náà rí inú ẹ̀mí àwọn kan náà ní Sunday Igboho ṣe kìíní kan lóòótọ́ agbọ́ lẹ́nu àbúrò wọn náà lánàá wọ́n sọ wípé nípa Yorùbá nation báyìí káfíìtì náà ṣùgbọ́n olóye lọ̀rọ̀ yóò yẹ o kò sẹ́ni tí ò ní dùn lóòótọ́ o gbogbo làálàá kó gòólà ṣùgbọ́n sọ wá dáa ká dúró sójú kan ká mọ́ fọgbọ́n sí a jẹ́ pé ẹ̀ trust Sunday Igboho láti jọ ìná nìyẹn bó lẹ́sìn mọ́ tẹ̀lé bọ́ ọmọ Israeli náà ṣe trust kìíní rẹ̀ nígbà tàn dé Òkun Pupa bọ́ọ̀ ṣe trust Mósè rẹ̀ ẹ jẹ́ á trust ara wa ẹ jẹ́ á trust àkúlé èèyàn ẹ́mbásì rí pé kò tẹ́ lọ́rùn kó náà jáde káwá wo ipá takuntakun tó náà sá á sì gbárùkù tí ṣé ti ẹ̀rí bí èèyàn bá ń jíjọ òmìnira wọn èlò lórí kan ẹwọn tí ń ṣẹlẹ̀ Mexico ẹwọn tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí for example àwọn ẹgbẹ́ tí ò tún dánú o àwọn ẹgbẹ́ tí ò dá nìyàn ìgbà tán pàṣẹ káàkiri ló ṣẹlẹ̀ ẹlòmí ṣe kí ni Ogbeni àìmọye àwọn èèyàn wọ́n ti ẹ̀tún lé ẹnu gbà yẹn wípé bẹ́ẹ̀ bá pàṣẹ káàkiri bí 70 irú ẹ̀ ó tún wà bẹ́ẹ̀ bá ṣe pa wọ́n báyìí lẹ́lòmí ò mọ̀ gba oyè ẹ lọ wo tí ń ṣẹlẹ̀ Mexico wọ́n pa ẹyọ kan ṣoṣo náà panu wọn àwọn tí ń gbógun olóró wọn pa ọ̀gá wọn tẹ́ ẹ bá mọyì àwọn tó tún jáde wọ́n tún wá ń wọṣọ bíi aṣọ àmì àgbẹnú ròyìn ẹ ti rí inú abala lérèfé ó ní agbára ó bú àyà nídìí èyí ṣé ẹ rí arọgbọ́n mi tuntun yẹ ká kọ́ nínú ìrìn àjò ibi tá a dé náà ni wípé kan mọ́ ẹ bá ní èèyàn kan ṣoṣo tán ń fojú sí lára tán bá fi lè tàgẹ́ẹ̀tì ẹni yẹn tán bá mú mọ́lẹ̀ ìrìn àjò ẹ máa wà stock so táìmù rèé oníkálukú tó ní agbára ẹ̀kọ́ agbára jáde wòlíì tàn bá Ọlọ́run sọ̀rọ̀ gan gidi ẹ jáde síta bíi Mósè ṣé bí Mósè bí wòlíì ni ebi Mósè ló lead ọmọ Ísírẹ́lì kan tí bá tiẹ̀ tó súnmọ́ Ọlọ́run dáadáa kan ń gbóhùn Ọlọ́run kan wá lead kan dẹ̀ máa sọ fún wa báyìí ní ọjọ́ báyìí ntọ́lọ́run ní ká ṣeré ntọ́lọ́run ní ká ṣeré ọjọ́ báyìí ni wọ́n ṣàdájọ́ fún ọmọ Ísírẹ́lì à ń retí o wòlíì tí ó bá jáde tó yọ ọ̀rọ̀ Sunday Igboho bá ti yé ká fi ilẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ ó sí ọmọ Bánkẹ́ ó dá ibà ròyìn náà ní ibà dúró débẹ̀ ibà yànnà ibà sára wọlé ibà kanjọ abẹ́ǹkò ibà wíbẹ̀ jẹ́bẹ́ Ọlọ́run ni o ibà àwa ti yọ̀lẹ̀ sọ́lọ́run lọ́rùn àwa náà ní ibà ọ̀pàpà parada níbi táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ níbi tọ́gá rẹ̀ ti ń parada ti ń dà yá èmi náà ń pè ní ibà ọ̀pá kọkọ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 kò sárúgbó ń bí ewé ní gbogbo àwọn ìyàwó mi pátápátá èmi náà ni mò ń jẹ́ ibà àbọ̀bọ̀ yín náà rí o ibà Orlando orin Orlando la fi wọlé èmi náà ni mò ń jẹ́ ibà káfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhun adáwọ̀ ọpẹ́ padà adáwọ̀ yìí padà ibà kà síwájú èmi náà ni mò ń jẹ́ ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ̀jẹ́lì àrùn rìpọ̀tẹ́lì ní àwọn òtàbùkù yẹn kankan bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ bọ́ bá ti wá rẹ̀ ní tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o bí Sunday Igboho ṣe kófìrí wípé àwọn olórí Yorùbá yìí politician Yorùbá yìí wọ́n finúfíndọ̀ rìn sàn pẹ̀lú òun náà wá ṣe kí ni olóhùn ò ní rìn sàn pẹ̀lú wọn bó ń bá rìn sàn pẹ̀lú wọn ti mọ́ta tó bá sì ti mọ́ta gbogbo ń tán fojú ran òun rí wọ́n pààrọ̀ òun tán kó n tó dé látàjò nídìí èyí òun ó gbalé sí mọ́ náà tán kó mọ́ bá gbalé kí ìran Yorùbá mọ́ bá gbalé sí mọ́ níyà ń tó ṣẹlẹ̀ nìyẹn etí ẹ̀jẹ̀ àárí náà ẹ̀jẹ̀ àárí kan náà jáde káti gbogbo ẹ̀sùn tẹ́ fi ń kàn wọ́n ẹ̀jẹ̀ àfojú wa rí náà ṣùgbọ́n olóye lọ̀rọ̀ eléyìí o. ó dẹ̀ bá gbọ́ balẹ̀ bá fòtẹ́lẹ̀ ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation ibà aládé páálí èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. fọ́nà mi kan ló pè mí tán kọ́kọ́ pè mí wọ́n kí mi wọ́n ní ibà aládé páálí mo ní ẹ ṣé
èmi mò ń jẹ́ bẹ́ẹ̀ ọba lọ́ba ń jẹ́ ó sì ṣe ṣọ́ọ̀ṣì kan náà ti ń gbowó oṣù èèyàn kan náà ló gbá ọ̀pá àṣẹ fún wọn stéètì kan náà ó recognize wọn bí Ṣèyí Mákindé bá tiẹ̀ wà kúrò lórí oyè wọ́n mú gbé ẹlẹ̀ fúnra wọn lọ́yọ̀ọ́ o. ó dá o alákọ̀ọ́kọ́ náà abala àkòrí ìròyìn gbogbo ilé ìta bá pàdé inú abala lérè fi ó ti dàfẹ́ yìn tégún fi sọ ẹjá àmọ́ wọnú akódo ìròyìn ṣùgbọ́n àkọ́kọ́ sí introduction rẹ̀ náà lára introduction alákọ̀ọ́kọ́ ń bẹ àkọ́kọ́ yà ní ìlú kan tí àwọn ajínigbé tí àwọn agbébọn àwọn agbésùnmọ̀mí tán ti ní kan fi 100 million ibi tá a bá dé náà dáa wọ́n ní kan fi 100 million ránṣẹ́ sáwọn o kan fi ránṣẹ́ sáwọn àwọn sọ bí tán máa gbé sí àìjẹ́ bẹ́ẹ̀ àwọn kógun bọ̀ àwọn kó ọ̀tẹ̀ bọ̀ àwọn pa ségesège sí wọn lára it's either your money or your life mo ló tiẹ̀ ti dáa owó náà ń wá lọ́tẹ̀ ìwọ̀n ba logistic wọn jẹ́ gan rí eléyìí tá a mú wá nínú abala lérèfé ni ẹ wo adúrú ọ̀kadà ẹ wo adúrú machine gun tó wà lẹ́yìn ọ̀kadà ẹ wo ibi tán kó sí logistic wọn ń bà jẹ́ gan ǹjẹ́ dúró caliphate mo kàn rántí rẹ̀ náà ni. ó dá àwọn ẹja tẹ̀síwájú a mú ìròyìn wà lẹ́kùnrẹ́rẹ́ fún yín bá a bá ti wá kó ń bẹ̀ tán a wà yà lórí ọ̀rọ̀ ti elrufai wọ́n mọ̀ ní ẹ̀jẹ̀ ń yọ nínú mu wọ́n mọ̀ lẹ́jẹ̀ ń yọ mu elrufai ó sì ń ké gbàjarè pé kán wá tọ́jú òun o kán wá tọ́jú òun o para tí Sowore ó dáhùn Sowore bá dá sí i ó ní ǹjẹ́ mọ̀ wípé Malami ọ̀rẹ́ rẹ̀ pé ó ń ránṣẹ́ sí òun tó ń jẹ́ ọ̀tá wọn tó fojú àwọn gbolẹ̀ nígbà tí ó jẹ́ Anthony General lábẹ́ ìṣèjọba olóògbé Buhari pé wọ́n ránṣẹ́ pé òun náà ló wà lára àwọn tí wọ́n ga Nnamdi Kanu lọ́rùn lábẹ́ ìṣèjọba Buhari àtolóyè Sunday Igboho ó wá ránṣẹ́ pé òun pé kóun wá tóun lẹ̀ kóun bóun wá justice mo ní Sowore sí lóòótọ́ ó ní bẹ́ẹ̀ ni ó lóun sì ń retí látọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ elrufai náà torí wọ́n mọ̀ wípé òun gangan lòun lè fẹnu sọ̀rọ̀ wọn tán fi jàjàbọ̀ àtàjàyè kúrò nínú àhámọ́ lọ́wọ́ federal government ó wá sọ̀rọ̀ lórí ti elrufai ó ní kí ìjọba mójútó imú rẹ̀ tán ló ń ṣẹ̀jẹ̀ yẹn o pé kó má jẹ́ pé ó ní kọ́fẹ́ àbí nǹkan kan pé kan rè ṣe ìtọ́jú rẹ̀ pé ṣùgbọ́n àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀ àti wípé kámà ẹ̀san ní ké lórí gbogbo wọn pé wọ́n sì lè gbé lọ sí hospital tó kọ́ nígbà tó ṣe gómìnà pé tó bá kọ́ hospital gidi tán ti lè wòsàn pé wọ́n ìrántí irú ọjọ́ báyìí wọ́n rò wípé gbogbo ọjọ́ náà ni àwọn lè gbọ́n pálí àwọn táwọn ó sọ pé ó yá ní Egypt ibi tán máa ń lọ tán ti lọ máa ń gba ìtọ́jú wọ́n ò mọ̀ pé irú nǹkan báyìí lè dé báwọn irú ìyà tán fi jẹ òun nínú ẹ̀wọ̀n kóhun tó borí yọ lọ́wọ́ wọn ológa Sowore wá ti di kinní lọ́wọ́ wọn báyìí o òun náà tó ránṣẹ́ pé kírú Malami mọ́ ránṣẹ́ pé Sowore ó fẹnu gbolẹ̀ àwọn bọ́ bẹ́ẹ̀ á mú wá á sọ gbogbo ẹ̀ kó kúnná bàbá ti wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ Sowore náà láti wà níbi tó ti ń já wá sí wípé ààrẹ Tinubu ti yọ IGP lóyè Egbetokun mo ní Sowore yóò lóun rẹ̀yìn ọ̀tá ọ̀hún ṣùgbọ́n a sì rí agbẹnusọ wọn lánàá tó jáde tán kìlọ̀ fún Sowore pé ilé ẹjọ́ sọ wípé àwọn ò gbọ́dọ̀ gbọ́ orúkọ IGP Egbetokun lẹ́nu rẹ̀ mọ́ ó sì wá jẹ́ mọ́júmọ́ àfẹ̀mọ́júmọ́ òní ṣé wọ́n fi ṣe náìbìjì ni ibẹ̀ náà láàrin olóró rẹ̀ tí àmú ti agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá bọ̀ àmú ti Sowore náà tó sọ bẹ́ẹ̀ wà lẹ́kùnrẹ́rẹ́ ó náà ti yọ IGP ẹnu rẹ̀ láti gbọ́ bẹ́ẹ̀ náà láwà tún mú ti ààrẹ olódò rẹ̀ wá tán ní ó ti wá yá báyìí o àwọn máa bẹ̀rẹ̀ state policing mo ní ká ní lóòótọ́ náà yọ Egbetokun tí ì ṣe pé Sowore ń ṣẹ̀tàánú mo ní Egbetokun ò bá fi kìíní yẹn make name pé lábẹ́ ìṣèjọba àwọn gẹ́gẹ́ bí IGP ni wọ́n ti gbé ọ̀rọ̀ state police kalẹ̀ ṣùgbọ́n nígbà náà sọ pé kò tí ì yá federal kìíní ní federal kìíní ní mo rò pé Sowore náà inú rẹ̀ ó ti mọ Dubai ọmọ sí pati àwọn àfúnilẹ́kùnrẹ́rẹ́ àpògbò ẹ̀pọ̀ sójú kan wá débẹ̀ àwọ̀ àtúnyà ní airport níbi tí náà ti sọ lánàá kì í mọ̀ sí bẹ̀yẹn nìkan ní náà ti sọ ní London náà ó níbi kan náà tí náà ti sọ báyìí o àkógbò ẹ̀sójú kan náà àkójọpọ̀ òròyìn tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń pa náà ti London ẹ rí bọ́n ṣe ń pa ti Nàìjíríà so kò sí panápaná kò sí helicopter kò sí nǹkan kan tó lè paná débi omi kò sí omi tó lè débi tí kinní ti ń kọrin iná ti ń kọrin ohun ẹ̀ loud ó ba nǹkan jẹ́ mo ló ti ẹ̀dá ẹ̀ ń tún ṣe lọ́wọ́ ni bóyá by that
bóyá ẹ lè fi kókó tún gbogbo ẹ̀ ṣe lápapọ̀ àbí kẹ́ ẹ kókó gbogbo ẹ̀ palẹ̀ kẹ́ ẹ tún kọ́. Wọ́n ní èèyàn 12 ló wá síbẹ̀ ṣùgbọ́n wọ́n dóòlà ẹ̀mí wọn, èèyàn kankan ò kú wa dúpẹ́. GMD wọ́n sọ̀rọ̀ ìjọba ẹni pé Mrs. Kuku ló kọ wọn, bẹ́ẹ̀ náà ni aviation minister náà sọ̀rọ̀ ṣùgbọ́n bá wa ti mú ọ̀rọ̀ GMD wọn wá ọ̀dọ̀ tó ń là ń lọ tó ń gbóhùn sókè lórí ọ̀rọ̀ yìí. Ó ní kan kọ́ lọ́ọ̀jì síbẹ̀, ó ní òun fẹ́ sọ̀rọ̀, iná tó jó yẹn ni ó jẹ́ kí àṣírí wọn tú. Bẹ́ẹ̀ náà ló tún kọ lẹ́tà míì sólódòdẹ lórí ìṣèjọba wọn, lórí gbogbo achievement olódòdẹ pé ṣé ń tẹ́ ẹ ṣe láti mẹ́tì rẹ̀ tẹ́lẹ̀ kọ síta. Tó ń kò bẹ̀rù èèyàn o, oní bàbá rẹ̀ ní bá wí, bàbá àtọmọ. Bàbá ti wá kó ń bẹ̀tàn àwọ̀ àyà ní USA níbi tá a ti ń gbọ́tán ní Rillimore, ìkan lára àwọn congressmen tó ń tẹnu mọ́ ọ̀rọ̀ Christian genocide Nàìjíríà. Ó gbéra rẹ̀ wá látòkè òkun, ó wá síbí, wọ́n ṣèwádìí kan oríṣiríṣi ṣùgbọ́n àwọn ti Nàìjíríà náà lọ́bì. Wọ́n ní ọmọ Ìgbò kan ní Ọ̀nìṣà, wọ́n ló ń sọ̀sọ́kúsọ kiri ṣùgbọ́n eléyìí ò di iṣẹ́ Rillimore, kò di lọ́wọ́. Ó ti wá rẹ́dì báyìí, ó ti wá sọ fún wa ní ìsìn, ó ní gbogbo rìpọ́ọ̀tù ti rẹ́dì. Tẹ́ ẹ bá rí n tó kọ sínú ìwé, olóhùn ti rè sọ́ọ̀mì tiẹ̀ ní White House ní kí Nàìjíríà mọ̀ retí. Kò sí bọ́sẹ̀ lè lọ́bì tó wọ́n bò níwájú pé òun náà máa bá ń bẹ̀ pé ilé làpò tí ìjókòó dèdì. Àmọ́ bẹ́ẹ̀ á gbọ́n gbogbo ẹ̀yẹ̀ bẹ́yẹ́bẹ́. Bàbá tí wá kó ń bẹ̀ tán àfẹ́pẹ́ lórí ìròyìn tòní. A ní rí báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn àfẹ́ lójú bàbá dénú àkójọpọ̀ ròyìn ní pápápá. Ẹ jẹ́ àwọn abala tí wọ́n mọ̀ tẹ̀lé abala àfi pàkà. Ẹ ti rẹ́dì, èmi náà ti rí tẹ́ ẹ ti ń múra, tẹ́ ẹ ti ń yí ara wò. Gbogbo yín lẹ wuyì, gbogbo yín lẹ́dùn tẹ́dùn wò, ẹ gúnrégé. Àmọ́ àwọn ìyàwó mi kí ló nìna wọ́n ti jẹ́ ń gbàgbé déètì. Ẹ sọ pé mo ṣin olóòṣà, ẹni cheese, mo fẹ́ rí yín ta, ẹni cheese, ẹni yọ̀ọ̀dà fún wa, ayọ̀ wa ò ní dìbànújẹ́ nínú ilé aláyọ̀ yìí. Ayọ̀ làwọn ò fi mọ́ pọ̀ tiẹ̀, á sì fi àwọn olórí yẹn pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Àfi pàkà yọ̀ọ̀yà kò ní yẹ ẹ̀lẹ́ alákọ̀ọ́kọ́ ní abala àfi pàkà wa tó ní ẹjẹ́ á lọ sẹ́kọ̀ọ́ níbi tá a ti ń gbọ́tán sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní wọ́n ti kéde wípé wọ́n fẹ́ fi owó kún owó BRT. mo ní bọ́dì eléyìí lágbára, kì í ṣe láàkó ìyẹ̀bá ní sùúrù tí táàksì gan tó sì gbẹnu sókè. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde àfikún owó ọkọ̀ bọ́ọ̀sì ìjọba àti ọ̀pọ̀ mọ́sí BRT pẹ̀lú ìdá 13%. Ó kọjá 10% bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀, ọjọ́ kejì oṣù kẹta ọdún yìí. Ìjọba fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ lójú òpó X àjọ Làmátà tó ń rí sí okòwò ọkọ̀ èrò ìjọba ìpínlẹ̀ Èkó nírọ̀lẹ́ ọjọ́ ajé ọjọ́ 23 oṣù yìí o. Mo ní ẹ̀yin tẹ́ ń wọ BRT lẹ́kọ̀ọ́ sósì ní AC, sósì mọ́ tan AC fún yín. Àjọ Làmátà ṣàlàyé pé àfikún owó ọkọ̀ BRT kò sẹ̀yìn bí gbogbo nǹkan ti gbówó lórí lásìkò yìí. So ẹ gbà pé nǹkan gbówó lórí. Ìjọba gan gbà pé nǹkan gbówó lórí, àmọ́ ṣe nǹkan ẹgbẹ́ yìí máa ń lé ẹnu ni pé nǹkan ti wálẹ̀. Kò yẹ kí owó tíkẹ́ẹ̀tì gbówó lórí, kò yẹ kó owó tíkẹ́ẹ̀tì gbówó lé orí. Dísù làwọn mọ́tò yẹn ń lò, dísù yẹn gbówó lórí, bet wọ́n gbé dísù wọlé mọ́, wọn import ẹ̀ mọ́. Rí dísù rà ní low price lọ́dọ̀ Dangote ni. Ìjọba àṣìbáyìí ló ṣe rí tá a ṣe ń jóbi lọ́jọ́ ẹ̀dùn, èyí náà gbówó lé, ẹ gbà báyìí pé nǹkan gbówó lé rí. Bákan náà tún ní àjọ ọ̀hún ṣàlàyé pé fífi ọkọ̀ èrò ṣiṣẹ́ nípínlẹ̀ Èkó ti nílò owó tó pọ̀ sí i. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé àfikún owó ọkọ̀ yìí yóò ṣèrànwọ́ fún àjọ Làmátà láti lè borí àwọn ìṣòro tí àjọ náà ń kojú lẹ́nu okòwò fífi ọkọ̀ èrò ṣiṣẹ́ nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wà lójú òpó Làmátà náà ṣe sọ, àfikún owó ọkọ̀ yìí tún wà ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ tí ìjọba buwọ́lù láti máa ṣe àgbéyẹ̀wò owó ọkọ̀ BRT lọ́dọọdún. Bẹ́ẹ̀ bá wá ní káwọn lárìnlọ́ọ̀dù kan mọ́ fowó kún owó wọn, só ṣe é gbọ́ sáwọn èèyàn ó gbà fún yín, sán máa dá yín lóhùn. Ẹ̀yin náà fowó kún owó dúkìá yín ní BRT, ẹ̀yin náà fowó kún ní ìsìn. Wà ní káwọn onídúkìá onílé olójú kan, kì í ṣe ilé Facebook and Facebook mo ń sọ, ilé tó dúró sójú kan tí ó rìn
tí ò mú báyìí ṣẹ́wà nìkan náà ẹ lẹ́nu ọ̀rọ̀ láti ní ká má fowó kún n tó mẹ́yìn fowó kún ni ó jẹ́ kí everybody náà fowó kún ṣẹ́ẹ̀ràn tí fowó kún owó àwọn òṣìṣẹ́ náà kẹ́ bẹ̀rẹ̀ láti àwọn tí ń ṣiṣẹ́ ní lámátà ṣẹ́ẹ̀ràn tí fowó kún owó wọn torí bẹ́ẹ̀ bá ti lè fi owó kún owó tíkẹ́ẹ̀tì ẹran ti dẹ́rẹ́bà náà o. Ó rẹ̀ yá tẹ̀síwájú nínú abala àfipákátó ni ẹja sáré dé Kwara. Mo rí àlẹ̀mọ́ kan ni tí èèyàn kan kọ torúkọ rẹ̀ a máa jẹ́ Prince Ọmọríbá Abíọ́lá Joshua. Yorùbá ni Joshua, orúkọ Yorùbá ni. Ó wá ń kìlọ̀ fáwọn ará Kwara, ẹ̀mẹ́ta ló pè wọ́n Kwara Kwara Kwara. Ó ní ìgbà tẹ́ ẹ ṣe àṣìṣe lálàkọ̀kọ́ ó láwọn èèyàn wọ́n lè bá yín gbà wọ́n lè bá yín gbọ́ tí ó ṣe é gbọ́ létí. Ó ní ṣùgbọ́n ẹ bá ń repeat mistake again and again. Ó ní ó ti di ẹ̀gọ́. Ó ní ìyíhùn ó ló sì fi hàn wípé èèyàn gọ̀ ó fẹnu ọra ni òun ní kí ló ń gbìyànjú àti sọ. Ó ní lẹ́yìn Bukola Saraki, after he kept the Yorubas in hostage for 8 bad years, denying Oba Adebara of Jeba and Oba Tolagbe the Oro of Sao land their salaries, he handed power to current governor Abdulrazak, in whom the Yorubas trusted for a new political era in Kwara State, but unfortunately, they were tricked to vote another Fulani oppressor, whose intention is to continue from where his predecessor stopped. Since 2018, Abdulrazak came to power. He has refused to pay the Yoruba monarchs their remuneration on the note that they can only be paid through the consent of Emir of Ilorin, who is a Fulani. Not only embarrassing to those kings alone, as it also belittles every status of Yoruba king, and this egocentric and disservices of the governor towards the Yorubas in Kwara must be condoned and needs to be confronted immediately by the Southwest Council of Obas and every well-meaning Yoruba. While we continue to speak up for our people, we urge all pure Yorubas and the 14 predominant Yoruba-speaking local government to take back their right, because you people can no longer be slave to some minority Morandas. Only 2027 ló ń bọ̀ yìí. Only they may tell you he is APC candidate, and if he fails, Tinubu might lose the state. Don't be deceived. They are pathological and mendacious liars that carry out evil using Tinubu as influence and APC as printers. Táàmù mélòó ni ó ti ṣe? Táàmù mélòó? Wọ́n ní Yorùbá ní kẹ́ dìbò fún no matter ibi tí inú ẹgbẹ́ òṣèlú tẹ́ni yẹn wà. Wọ́n ní Yorùbá tí ó ṣe ti yín ní kẹ́ dìbò fún tẹ́lẹ̀ sọ ọ̀kọ̀ ọ̀rọ̀ gbà lórí tí ó gbọ́ èdè yín tó náà bá fẹ́ ṣe mọ̀nàmọ̀nà ní Kwara. Wọ́n lẹ́ pọ̀ jù wọ́n lọ. This is the time to show it. Wọ́n ní kẹ́yìn náà fi Yorùbá yín síbẹ̀ tẹ́ ẹ mọ̀ ní Yorùbá kì í ṣẹni tí kàn jẹ́ orúkọ Yorùbá o. Ṣùgbọ́n Bukola Saraki orúkọ Yorùbá lórúkọ méjèèjì. Ṣé Fúlàní ni máa yẹn? Fúlàní. Wọ́n sì wá ń fìyà jẹ ọmọ ọba Yorùbá báyìí. Prince Ọmọríbá Abíọ́lá Joshua, àwọn náà kọ gbogbo àkọlé ìsìta. Ẹgbẹ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí ní Kwara. Ó dáa o, ó kù sọ́wọ́ yín o. Ó kù sọ́wọ́ yín ní Kwara o. Your destiny is in your hand. The ball is in your court. Ẹ já sáré yàbàrà lé ọ̀dọ̀ Àsàrídòkúbọ̀. Wọ́n ti ní àmọ́ mú ọ̀rọ̀ rẹ̀ wá mọ́. Wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ń yọ gbọ̀rọ̀ bíi ilá, ṣùgbọ́n nǹkan kan ló kàn tún sọ tó fẹ́ kí n sọ tó jẹ́ kí n tún yà lọ́dọ̀ rẹ̀ náà ni wípé ó sọ ìdí tó ń ṣe join Islam. Ó ní I joined Islam because Christianity is too peaceful for me. Níta fẹ́ mú wa náà nù ẹjẹ́ àmọ́ yiri ẹ̀wò lọ́kàn wa. Ó nítorí pé ẹ̀sìn Kristẹni ó ló ti lálàáfíà jù. Òun wá ẹ̀sìn tí ó mú ìpàlẹ̀ òun lé sí times 10. Ẹjá tẹ̀síwájú ẹjá dé ọ̀dọ̀ federal government bí ta ti ń gbọ́ wọn ní Attorney General of the Federation Baba Fagbems wọ́n ti withdraw ẹjọ́ tí ICPC gbé lòdì on behalf of ìjọba lòdì sí ìkànnú àwọn lọ́yà àgbà lọ́yà ní lórílẹ̀‐èdè Nàìjíríà Ọ̀zẹ́kùnmẹ̀ tán ló ra lé kan ní UK wípé ṣùgbọ́n wọ́n ní forgery nípa àwọn papers dọ́kúmẹ́ǹtì kọ̀ọ̀kan, ṣùgbọ́n federal government withdraw ẹjọ́ yẹn páwọn ò bá ṣe ẹjọ́ mọ́. Kí nìdí? Expect ìdí wọ́n sọ di fún àwọn.
orí ẹ̀ la rí àrírù wọn sọ̀rí fún ẹjẹ́ wá tó sáré yàn Plateau níbi tá a ti gbọ́ wọn ní fresh lélẹ́yìí o wọ́n tó pààyàn 10 nínú another attack ní Plateau mo ní mo Plateau wà wọ́n ní Middle Belt North Central ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwòsí lọ. Witnesses say the gunmen stormed a relaxation spot in Jol community and opened fire before fleeing on motorcycles through the Manga axis. National President of the Berom Youth Molders Association, Somon Dayop, says security agencies had been alerted about suspicious movements prior to the attack. The terrorists are there, they are killing people, they come with their cows, graze on farmland, poison their cows, and allege that we are the one killing people by laying ambush and shoot them, blame on us and come with this terror attack on us. We have been pushed to the wall, though. We've been saying, I may not feed again, and nobody should summon me for anything. Nobody should summon us for anything. Our Plateau people good to be killed like this, and Nigerians good to be killed like this, and the terrorists are there moving freely. Sir, I'll stop in Fulani from grazing on our land. If they have any land belonging to them, they should go and graze there. Our land is not for any grazing, and I wish STF is here so that they should know this is our what. Meanwhile, the Commissioner of Police in Plateau State, Basi Ewa, described the incident as tragic, saying that joint security forces responded swiftly after receiving a distress call and that investigations are ongoing. Ó lè káàbọ̀ padà ẹja wá sáré dẹ́kun níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń fi tó wa létí wípé ẹ mọ̀ rí àwọn helicopter tí ó mọ̀ pariwo kiri lójú òfurufú nípínlẹ̀ Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ní ká ẹ mọ̀ mi kàn ẹ mọ̀ sojú ẹ mọ̀ bẹ̀rù wọn láwọn ọlọ́pàá ló ń ṣe surveillance àwọn fẹ́ mọ̀ bó ṣe ń lọ nígboro Èkó ẹ mọ̀ rí àwọn gan ariwo rẹ̀ ó sì pọ̀ ẹ̀sùn mẹ́jẹ́ ká gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá. To assure residents that these patrol flights are strictly for surveillance and public safety purposes. Subsequent flights will be conducted on a continuous basis as part of an integrated surveillance strategy. We have pilots and engineers who are ready to continue to do their job, to collaborate and ensure that Lagos is peaceful. A very degree of crime prevention and control strategy have been adopted and being implemented, and this is going to be an added advantage. Shortly after, with the rotor spinning, the helicopter lifted into the Lagos skyline, carrying security chiefs, the executive secretary, and members of the media on the historic surveillance flight. From high above, the team assessed strategic locations and critical infrastructure across the state. After covering a significant portion of the metropolis, the aircraft touched down. I've been flying out of Lagos, but this is the first time of coming down very low to see a Lagos that we are so passionate about and that we want well secured. We patrolled Lagos Island, we patrolled up to mainland. We covered almost the whole of Lagos metropolis in few minutes. We want to send a note of warning to criminal or who will be criminal to make sure they pack their load from Lagos and leave the state. Ó lè káàbọ̀ padà àwọn ọmọ Nàìjíríà ló tún ti wá ń sọ̀rọ̀ yìí o pé láyé tí technology ti gbọ̀pọ̀ tẹ̀lé lo drones pé wọ́n fẹ̀mí àwọn èèyàn wéwu pé kò sí bus stop lójú ọ̀run pé èèyàn ó bá fi yí Èkó ká pẹ̀lú helicopter yóò mọ̀ lo 30 minutes. Mo lẹ́kọ̀ọ́ náà ló wá fẹ́ tó bá wọn ó ní surveillance mo ní helicopter kan náà fẹ́ lò ní olóhùn ọmọ wọ́n bá lò ju ẹyọ kan lọ epo ni ó jẹ ìnáwó ní pé drone ti máyé dẹrùn tó bá kó drone síta tó ti zone ẹ̀ eléyìí bóyá drone 8 ni ó mọ̀ mójútó mainland drone 12 ni ó mọ̀ mójútó island pé drone ló láyé ẹ̀ sì mọ̀ monitor ẹ̀ real time kò ní ìdí pé ó lo network ó lo connection. Mo ní bọ́ sí fẹ́nu ń tọ́ fẹ́ sínú àwọn ọlọ́pàá Nàìjíríà sáà ni wọ́n náà fẹ́ tọ́jú yín ẹ̀ tún bá wọn jiyàn. Abẹ́ẹ̀rí àwọn onírayọ̀tì gan-an tán pàwọn aráàlú wọ́n kàn àtàkì mọ́tò ṣeré ní Mexico wọ́n gan lo drone ẹ wọ́n ṣe múra bíi sójà ó yà mí lẹ́nu wọ́n dẹ̀ kó nǹkan ogun jáde bí ẹni pé wọ́n ti múra àjálẹ̀ pé àwọn táwọn ń wò pé àwọn tẹ́ ń wò yìí kì í sóògùn olórin kan làwọn ń gbé o àwọn burú jáì o mú rí fọ́nrán kan níbi tí ẹ̀ tán pa ọ̀gá wọn tán pa tó ti ń kìlọ̀ fún ìkànnà àwọn ọlọ́pàá tó dá dúró wípé òun máa ní kán hàǹgì ẹ̀sìn kò dẹ̀ wọ́n nǹkan kan bí aṣọ ṣẹ́ẹ̀tì báyìí náà lò wọ́. Níbẹ̀ yẹn jẹ́ wá sáré yà lọ́dọ̀ àjọ NDLEA eléyìí náà láàfin pẹ̀kun abala àfipàkà níbi tí ọwọ́ ti ba Mr. Kọ́lápọ̀ kan ọmọ 57 years old wọ́n ló kó láàdù wọlé láti UK wọ́n ní ó ní estate kan tí manage bóyá òun ló sì ní mo ní bóyá bí tó ti rí proceed owó rẹ̀ náà nù wọ́n ní ó kọ́kọ́ mọ̀ kàlé ní èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà ibi ó bá kàdé kó fẹnu ara rẹ̀ sọ fún ọmọ Nàìjíríà jẹ́ àwòye láòdù tó kà wọ́n náà ti ń wà tipẹ́ o. 14, 15,
18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37. How many? 37. 37, confirm. NDLEA, Femi Babafemi, said the chairman, chief executive officer of the real estate development firm Kolapo Oladapo Raji, has been on NDLEA watch list since 2025 following credible intelligence. The 57-year-old was arrested at a safe court apartment residence in Ikate, Lekki, Lagos, after sustained surveillance after his return from the United Kingdom. According to the story, he's been on their watch list for some time, and there have been sustained surveillance around him since he returned from the UK. So they say fortune favors the daring. Sure. If the NDLEA continues to work hard, we will certainly win this war against drug trafficking in our country. You can imagine this person said hundreds of millions of naira was paid to him as profits by his associates, and that this was what motivated him to establish his own independent drug distribution channel. Oh dear. This is a troubling confession. Very troubling. People get introduced to this pastime, and afterwards they become kingpins themselves. So this is terrible, but it shows that we have a long way to go. Absolutely. And that the option we have is just one: to continue to wage war against these drug traffickers. The NDLEA has been really aggressive under the leadership of General Marwa. I'm particularly happy about the fact that when you are arrested, when you are found guilty, the proceeds of your crime, you also lose. That's if you build 10 million houses from proceeds of the drug trade, you lose everything. So you then, and one of the reasons they do that is that they instituted that policy so that they cannot use the proceeds of crime to fight against the yes, the NDLEA itself. So they will first relieve you of the proceeds of crime as a way of teaching you an exemplary lesson, so that others too will realize that drug trafficking does not pay, and that when you get caught, you lose everything. I still hope that someday our lawmakers will come up with laws against drug trafficking, the kind of laws that do not constitute a slap on the wrist, because that is what because I was about to ask you that, do you think Nigeria's penalties is strong enough, to deter people from going into this? I don't think so. I don't think so. Any business, either legal or illegal, with a high profit margin, people will do whatever it takes to remain in it. And in this case, they know that, look, the punishment is not tough. Outside of our countries like China, Saudi Arabia. Wọ́n ti bẹ́ orí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀ kó tó mọ̀ ẹ̀ tó bá jẹ́ pé àwọn olùtàn dárúkọ ẹ̀ náà ti mú òun ló dífá fún ọmọ yahoo náà tó jẹ́ wípé wọ́n máa ń gbowó tó bá ti gbowó ní ìsìn wọn á ná kùnà wọ́n tún padà bọ̀ wọ́n ti Ọlọ́run ti ẹ̀ ní jẹ́ kán mọ̀ nǹkan kan nítorí owó olówó ni wọ́n ní mọ̀ nǹkan kan títí tọ́wọ́ fi bà wọ́n wá dá bó ṣe ń confiscate àwọn properties àwọn dúkìá wọn, ṣùgbọ́n irú àwọn ẹni ìpọ̀ o ní Nàìjíríà o àwọn ológun olóró wọn pé bíjà tí ń ṣẹlẹ̀ ní Mexico lọ́wọ́lọ́wọ́ nìyẹn, kò sílùú tí ò sí drug lord. Èyí ò fẹ́ sọ̀rọ̀ kọ́kọ́ lójú ìyẹn torí má sọ̀rọ̀ ní ìsìn rẹ̀ wọ́n ní ilé tí wọ́n náà sọ̀rọ̀ ìdíbẹ̀ wọn ò ní invoice, wọn ò ní tíkẹ́ẹ̀tì, wọn ò ní receipt yẹn, wọn ò lè dá ọkọ̀ yẹn. Nàìjíríà ìṣègájù mo tún gbé dé ìṣègájù. ó lè já sún síwájú nínú abala àwọn olólùfẹ́ wa ṣùgbọ́n nínú àkójọpọ̀ ìròyìn lónìí Gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná Òtúpó ó sọ ọ́ lórí ẹ̀sùn tó fi kan ìjọba wípé tẹ́ bá gbọ́ iye owó tán allegedly sọ wípé wọ́n san fún Boko Haram lórí àwọn ọmọ tán túlẹ̀ lọ́jọ́ sí. Kì í ṣe kékeré o, ìjọba náà ti ní rárá
ẹja inú abala ẹmbára ìlà ti sọ yẹn. ó dá wà nírí bẹ́ẹ̀ lọ́nu abala ti sálẹ̀ wọlé ní pápá àpẹjẹ invite àyáká ìwà adébẹ̀ náà abala yẹn lólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn. mo máa tún kí n káàbọ̀ sínú abala yẹn lólùfẹ́ wa abala comment section mọ́ mi adésọlá ọládèjì wọ́n ní ẹ wo ẹ̀yìn rẹ̀ ti rí ọjọ́ ẹ̀yìn ẹni tí máa ń gba owó rìbá wọ́n ti ba ayé wọn jẹ́. bẹ́ẹ̀ náà ni báàmì adétáyọ̀ adégẹyẹ wọ́n ní ó bì èmi fọwọ́ sí ìgbésẹ̀ olóyè ìgbòho torí tó bá ráàyè súnmọ́ olódò rẹ̀ yóò ráàyè bá sọ̀rọ̀ ilẹ̀ yorùbá ìbùkún ní fún orílẹ̀-èdè oòduà from network no just usa wọ́n tẹ lọ́ọ̀fù sí a. bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas Jálò wọ́n ní ìbà ọlọ́run ìbà kábíyèsí elédùmarè ọba àwọn ọba o àtẹ̀rẹ̀ kárí ayé àṣẹ kábíyèsí o. mọ́mí Mọ́tọ́lání Martins mọ́mí ìṣìyìn wọ́n ní bọ́bí ìtìá bọ́bí lọ́bì ìtìá ọ̀sẹ̀ yá san gbogbo àwa ẹbí aláyọ̀ yìí lágbára ọlọ́run àmì ẹ kú iṣẹ́ takuntakun ibà ìbọ̀bọ̀ àtàyà o Valentino àti ìyá rẹ̀ ń kọ́ wọn wà o ṣé ìyá wòlíì náà ti gbà tí ẹ mọ̀ wọ̀rí ìyá wòlíì wọ́n ti ń gbàbẹ̀ verse inú bíbélì inú kíní ni o inú Old Testament wọn mo fi tóòsì wọn. bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas wọ́n ní ibà gbéwadébẹ̀ àlejẹ́lì rìpọ̀tẹ́lì ganu sí ibà mọ́nà tán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo rí love tẹ̀tẹ̀ sí àmọ́ mi ẹ̀ bá ń kí dáàdì Netherlands. mọ́mí tó iná rí wọ́n ní àwọn ọmọ ṣàbáríkọ̀lọ̀ following a man online ọ̀yọ́ ló wà oyo rédíò oyo. bẹ́ẹ̀ náà ni wọ́n ní alien ní àṣà àrídòkun bọ̀bá yìí àbẹ́ẹ̀ rí ó ti di spirito ẹlẹ́sìn. mọ́mí Evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní ibà gbé wa débẹ̀ ẹ kú iṣẹ́ ọpọlọ náà fẹ́ kọ́. ààbò ọlọ́run á dájú lórí gbogbo àwọn ọmọ wa lórúkọ Jésù láti Houston Texas àmì o wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àti nǹkan panu wọ́n bú sẹ́rìn ayọ̀. mọ́mí Grace olùṣòótọ́ wọn ní mo ṣí olóòṣẹ́ ayọ̀ mi kún o àfi pàkà àwọn ọmọ ń kọ́ òbí ibà lè jẹ́ dílì o ibà rìpọ̀tẹ́ dílì ibà kéde fún orílẹ̀-èdè Yorùbá àti Oòduà nation káfàtà wọ́n ju kí ìsinmi látọ̀ kan mo rí star bẹ́ẹ̀ náà ni mo rí love. mọ́mí Mọ́tọ́lání Martins wọ́n ní kí ló dé tí ó jẹ́ wípé bí ènìyàn kò bá tí ì kú àwọn ọmọ Yorùbá kì í gbé oríyìn fún ṣé wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu CSI ni kí àwọn náà mú àkọ́bí wọn sílẹ̀ àbí kò jù bá náà lọ Yorùbá nation kan mú sílẹ̀ fún Yorùbá nation. imagine kálẹ́ni ẹlẹ́ni ti bá lọ Ọlọ́run má jẹ́ ọ̀pọ̀lọpọ̀ mi àmọ́ síntọ́ sórí sàárì rẹ̀ ní báyìí pé ta ló ránṣẹ́. Yorùbá náà ni orin bá mi àbẹ̀fẹ́ ni mo rántí. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Bàdéjọ wọ́n ní happy Monday ibà ìfẹsowápọ̀ mọ́ mi náà kí yín o ọjọ́ Monday kì í gbàgbàkúgbà all over the world wọ́n ní kí Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa àti ìdílé ẹbí aláyọ̀ yìí àmì o. Nigeria government tún rí ibi tí wọ́n máa náwó sí nínú kòsíkòsí yìí á dúpẹ́ pé kò bá ẹ̀mí lọ Oòduà nation no going back kiri wọ́n tẹ love àti wine. bẹ́ẹ̀ náà ni at Olúyẹmísí Abígúndé wọ́n ní the Ziani carted away Nigerian taxpayers money in a disorganized and corrupt country and ran to an organized country to lavish the money wickedness everywhere ẹ̀mí ìkà of London. mọ́mí tó iná rí wọ́n ní béèyàn bá ṣàṣìmí láti gba owó wàláì ó kàn fowó jóná lọ́dọ̀ àwọn oníṣègùn ni. kàtígórì kan lèmi àti yín jọ wà. ẹ jẹ́ ń sáré padà sọ́dọ̀ mọ́mí Evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní òwe Yorùbá ló ní ọjà tí ọmọ bá ti wọ̀ òkúta ti dé bá kò ṣe nǹkan kan ó fi ẹ̀mí ìmoore hàn ní o Ọlọ́run á ṣàánú àwọn túlétúlé àmì wọn bú sẹ́rìn ayọ̀ lórí ọ̀rọ̀ tó ń tó díke. mọ́mí Mọ́tọ́lání Martins àmọ̀rọ̀wọ́ yín gan lónìí wọ́n yarí tán ni o wọ́n ní ẹnu àbùkù náà ni wọ́n máa fi kan Sunday Igboho tí ẹ̀mí olódì CSI bábọ̀ àbí tí mo sẹ̀ sọ tán nísìn irọ́ ni wọ́n ń pa inú wọn kò dùn sí bí CSI ṣe gba ìtúsílẹ̀ ní ó ń ṣe mí bíi kí n ṣépè fún àwọn ìkà wọ̀nyí mọ́ mi jẹ́ ń tapo sí ẹ wọ́n bínú mo fẹ́ sọ. mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní happy day Obi àti mayaya mo ráàyè lónìí o mo mọ̀ pé sẹ́pọ̀ ni mọ́mí mo wà nù ẹ̀mí pẹ̀lú yín. bá mi Kúnlé Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àyà mo kí ẹ kú iṣẹ́ o ọkọ̀ prophetess ọkọ̀ ẹlẹ́à ṣé àwẹ̀ ni Ọlọ́run yóò mú wa dé ilé àṣẹ àmín. mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní àwọn ọmọ ẹ kò lè gbọ́ràn olójú kòkòrò ni wọ́n aṣẹ́wó ni ọ̀pọ̀lọpọ̀ wọn love from mama dollar abẹ́ẹ̀rí wọ́n tàn wọ́n wọnú igbó díẹ̀ ló kù ọba bẹ́ orí ẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ló kúkú mọ iye àwọn ọmọbìnrin tó rí wọ́n ti gbàbọ̀dé lọ́wọ́ wọn
mọ́ mi fún mi lọ́lá bẹ́ẹ̀ lòun ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà mọ́nà tán gbogbo ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà ló máa ń fa òtútù ọ̀gá o love you ọkọ wa love you too ìyàwó mi wọ́n tẹ lọ́ọ̀bù sí mi. bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde fún Yorùbá Nation káfàtà Ọlọ́run wá wà pẹ̀lú CSR mi májàsọ́lá ọkọ wa àwa ìyàwó yín ti pagbo yín ká mo jẹ́rìí yín àti keep yín warm love you too I'm warm lẹ́yìn pé ohun mi jákè. bá mi rẹ́mìrẹ́mì yìí kan Trump wọ́n ní wọ́ọ̀nù gbogbo wa o káwọ́ọ̀nù àwọn ọmọ wa pé Ọ̀gbẹ́ni Bobby please Africans stay out of Mediterranean area. Italy Prime Minister have announced she will deploy army to protect borders. God bless America. I stand with President Trump. If not, stand with Meloni, Prime Minister wa. Mọ́mí Grace olùṣòótọ́ wọn ní ara nǹkan tí a máa ń sọ ní eléyìí bàbá yìí fẹ́ dá wàhálà ìdààmú àti ìpayín keke sínú ìdílé rẹ̀ lójú ayé rẹ̀ àti pàápàá lẹ́yìn tí ó bá kúrò láyé. Bàbá Ọkọ̀yà nọ́mbà wí ọkùnrin àgbàlagbà tí ó ní làákàyè tó pé kò ní sọ̀rọ̀ jáde báyìí rárá o nítorí please turn over. Wọ́n ní ẹ̀yin obìnrin burú gidigidi mọ́ mi gan kóra wọn gan ní ọ̀rọ̀ yìí ti pọ̀ ju tí Alhaji Ọkọ̀yà kò bá sọ́ra ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn yóò sì mú ẹkún kíkorò wá fún ni kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́ o ló bá tán wọ́n lè parí ìjà ẹ̀ forever láàrin ọmọ ẹ̀ wọ́n ti dá wàhálà lẹ̀. Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní pọ̀ ẹ̀mẹ́rin ní ×4 mo rí mọ́mí clearly pọ̀ yín náà àjọ ń pọ̀ ara wa ni. Bá mi fọ́lọ́nsọ́ta nímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Bobby gbogbo àwọn olóṣèlú Nàìjíríà àwọn ọ̀jẹ̀lú wọ́n ní wọ́n rùn mí wọ́n. Àwọn ọ̀bàyéjẹ́ àwọn ẹni òfò. Mọ́mí Anna Usu wọ́n ní Ìgbòho Sunday Ọ̀ṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni Ọlọ́run kò ní jẹ́ kí apàrẹ láyé láṣẹ Ìdùmarè Oòduà National Government àwọn tẹ́lọ̀ sí wa àti nǹkan panu. Àtìmẹ́gọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíátíá ẹkú iṣẹ́ takuntakun yìí ó Ọlọ́run á máa fún yín sí kó mọ́ bá wa ṣe ni àmín. Ẹ ti gbàgbé pàwọ́ àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn mọ́mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Bobby kí Dúpẹ́ Onítìrí jáde níbi tó bá wà kó wá gba ọmọ ọlọ́mọ tó wà látìmọ́lé láti 2024 kó má fi kọ́ Ìgbòho lọ́rùn rárá ó ti sú wálé ẹ̀dùn fún irọ́ pípa. Ogbó abẹ́wọ̀ wọn ní ìbáganú sí ibà 316 wọ̀ ẹ̀mí lẹ̀ ń ké sí mo kí yín o àtàyà èmi náà kí yín mo kí fún yín dáadáa bí èdè ìgùn wọ́n tẹ love sí wọ́n tẹ búrẹ́dì kan mò ń wò yìí bẹ́ẹ̀ náà ni mo rí ginger ẹ bá wa fi enable downloading link on this video ṣé ò sí ń bẹ́ẹ̀ ni YouTube mọ̀ sí nǹkan o gbogbo nǹkan náà ti ṣéǹjì máa lọ́wọ́ o. Bámi Abdidam Makafi wọ́n ní lórí ọmọ tó lo ìjáàbù lọ sí jambu wọ́n lè máa lo fingerprint fún everyone fún ọ̀nà ìdánimọ̀ tí ó dẹ̀ máa ní ìdánilójú tí kò mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni at Captain Mike Adesanya kújọ́ mẹ́ta wọ́n ní ó great BB mo wá kí ọ àní ọ̀rọ̀ ẹnu rẹ àdó olóró ni ò nígbà tí ò ń gba dẹ̀sẹ̀ àní níyànjú sí ó rọrùn bẹ́ẹ̀ ni kí èèyàn lọ ṣẹ̀wọ̀n bí ó tilẹ̀ kówó mi yóò sì tún tiraka bóyá ó lè jẹ lọ ní ẹni tán ọmọ fẹ́ fi waste time lé ẹjọ́ náà ni mo rí love tẹ̀tẹ̀ sí ẹkú jọ́ mẹ́ta bá mi mú mi sí bẹ́ẹ̀ náà ni mọ́ mi Jẹ́mílà Àgbájé wọn ní aláìní làákàyè ní ọkùnrin àbòsí ẹ̀sìn ti fọ́ lórí nítorí owó náà ní gbogbo ẹ̀. Ṣé ìṣe bàbá tó pera rẹ̀ ní màmú àgbà Yorùbá bẹ́ẹ̀ náà ni ẹjá lọ́dọ̀ mọ́ mi Mary Ajayi àwọn tó ti pẹ́ tá a ti rí inú comment section àmọ̀rí lónìí wọ́n ní let such prophets pray that God should happen to them like it happened to Olóyè Adéyẹmọ Ìgbòho ní àṣẹ Ìdùmarè mọ́ down talk is cheap lọ́dọ̀ wọn. Ẹnu tí aráyé fi padé gún náà fi padé ògùn bó bá yá. Aládé ni kó jẹ́ kí adé òun gún régé òun ló mọ ibi tí ń lọ ẹni tó sì ránṣẹ́ tó pè é tó gbádélé lórí ló mọ̀ bí tó ràn. Bẹ́ẹ̀ náà ni ẹjá lọ sọ́dọ̀ mọ́ mi Elizabeth Oyeníyà nọmba 2 comment yìí mo kọ́kọ́ rí ọmọ mi lùjẹ̀sà wọ́n ní ẹ jọ̀wọ́ ṣé wòlíì ni bàbá yẹn ni. Wọ́n ní ẹnu àṣàrí ló máa pa ẹbí sílẹ̀ o I don't think the fire happening is not cooked with these wicked people wọ́n tẹ love sí a. At Ọlámídé Túbí àwọn tó tá a ti rí ti pẹ́ yóò yẹ irun ní wáyìntì wọ́n ní Nigeria has only a single fire truck capable of handling such a large fire at the airport. May God help us in this country. And the politicians see nothing wrong with that. Ẹ mọ̀ dáhùn omi tán tẹ̀ gan-an kò débi tí náà ti ń jó. At Olúyọmí Olúwọlé bá mi dáadáa wọ́n ní great Bobby God is greatest. I love this pastor so much for that gift to the lady. May God bless him. Amen. Yorùbá Nation Government Rotarian Olúwọlé from Eastern Texas.
mọ́mí mabel akínbọ̀bọ̀ láwọn ní ọlọ́gbọ́n ni àáfàá tó sọ ọ̀rọ̀ fún aláàfin báwo ni ìbá ti dáa tó kí gbogbo àwọn tó close mọ́ aláàfin sọ ọ̀rọ̀ bíi tí àbí àáfàá yìí dádì nasiru put yourself in Igboho's shoes from Indianapolis, USA. mọ́mí jẹ́mílá gbájẹ́ wọn ní àwọn kìrìsìtẹ́nì ilẹ̀ yorùbá wọn kì í sọ̀rọ̀ mi ò mọ nǹkan náà ọ̀pọ̀lọpọ̀ gbẹ́nu wọn falágbàfọ̀ ni bẹ́ẹ̀ náà ni wọ́n believe pé spiritual nìkan battle wọn mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń ja tinú ẹ̀mí lẹ́yìn ọmọ ja tinú ara. At Amazing Grace wọ́n ní ojú kòkòrò kò ní pa àwọn ọmọbìnrin nàìjíríà yìí ọ̀rọ̀ ìlú yẹn ti sú mi fa àlàáfíà fún yín àti gbogbo ilé ọ̀gá bíi màmá sójà àgbà wọ́n tẹ lọ́ọ̀fù sí aláti Canada wá sójà kékeré náà kìyìn ò bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi jẹ́mílá àgbájé wọn ní ó kú làákàyè o ọlọ́run kò ní pa làákàyè rẹ ọkọ mi ọmọ balógun ṣéwù yóò yẹ ṣéwù sheik àbí àáfàá ní sheik àmì ọlọ́run dàpé sheik sí ó dùn pé dáadáa. Ibà màámi mo ti dọ́dọ̀ yín òun ní àyà that pastor was just too emotional. He understood less the nitty-gritty of this matter. He was right that someone was spy at Lagos rally. Courtesy Nigeria Police Force. Okay, àwọn okay. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kí lélẹ̀ ike ìmáàmù mákẹ́dẹ̀ disappoint mi kẹ́ Obi CSI ṣe máa wá gbà wọ́n sílẹ̀ yìí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ jọ̀wọ́ mo fẹ́ mọ bọ̀dá tí wọ́n gbá létí yìí tí wọ́n sì kà á sí wa létí. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí mo kí n dáadáa wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè ọ̀rọ̀ yìí kò yẹ wòlíì Nasiru ọ̀rọ̀ wípé Sunday dalẹ̀ ó ní Ọlọ́run á jẹ́ kí ó tètè yé wọn tẹ lọ́ọ̀bù sí a. àtúmẹ̀gọ́ láwọn ní ìbọn olóyè rẹpẹtẹ ìbá ẹlẹ́yà láàrin gbogbo ọmọge ibà ẹlẹ́rìn ẹ̀yẹ ibà á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ mọ́ọ̀mí wọ́n tẹ lọ́ọ̀fì àti nǹkan panu. mọ́ọ̀mí Oyèmí Sàlá wọ́n ní ọ̀rọ̀ ni àmì Ọlọ́run sọ yìí o kí Aláàfin ṣiṣẹ́ lé kí Ọlọ́run darapọ̀ mọ́ àmín. mọ́ọ̀mí Dorcas Rodolú Olúwatúnmiṣe wọ́n ní lóòótọ́ ni Tinubu mọ̀ sí ọ̀rọ̀ ilé Ìgbòho ṣùgbọ́n Tinubu náà ló fún lómìnira torí pé ó mọ̀ pé Ìgbòho tún jẹ́ aláàbò fún un ó ní pure water náà ń dá ìdá mẹ́wàá o please turn over. báàmì orí ọlọ́run rí wọ́n ní Obi ó mú àbí kò mú rọra lórí ọ̀rọ̀ ọmọ bàbá wa ẹlẹ́bù ìbọn torí ẹlẹ́hà àti wòlíì ọgbọ́n ló gbà àyà lórí ọ̀rọ̀ wòlíì àríran everybody na level more recognition needed orí ọlọ́run rí from Dallas, Texas. Báàmì Àbáyọ̀mí Elrufai wọ́n ní Obi special yes Ojúde Ọba was done in Awujale's absence the last one before Awujale's demise he was sick then. mọ́ọ̀mí Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní over 15 years tí Akíntọ́lá fa wàhálà ìjáàbù nílọrin tí àwọn alákatakítí fẹ́ lọ dáná sun the first Christian school old students ló dá wọn dúró from Providence, Rhode Island. Báàmì Àbáyọ̀mí Elrufai wọ́n ní please Obi don't disturb yourself about that pastor there is a word that says he who feels it knows it. When CSI was experiencing it then who joined him to experience it? Look at his properties that were vandalized. abẹ́ẹ̀rí mọ́ ń sọ̀rọ̀ bí ẹni pé CSI ò tiẹ̀ pass through kankan. ewu náà ìmọ̀ pàwòdì ni ẹja kí àwòdì kó ewu mọ́ mi lùjẹsà àwọn náà gbẹni bọ́bí rẹ̀ ibà wà mọ́ọ́rẹ́ ibà kà síwájú ẹnu ọpẹ́ gbogbo wa kò ní kan níkàn níyà mí òtítọ́ kòrò kì í ṣe gbogbo ènìyàn ló fẹ́ òtítọ́. wọ́n tẹ love sí a from Texas ó dáa àwọn ò tún fi eléyìí sọgbọ́n ẹ̀hún ó fi sára archive ọgbọ́n mi. àwa tá àwa àmọ̀ràn pa ń kọ ẹni tí ò fóòtọ́ irọ́ ló fẹ́ ṣé ká mọ̀ parọ́ fún wọn ni. ó dáa mọ̀ bá a ṣèṣe tán wá gbá yìí níke wá ká pákéèjì ẹ̀ fún ọ padà. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Emmanuel ọlọ́fìnníkà wọn ní Obi onísọkúsọ ni wòlíì yẹn sọ nípa CSI èèyàn jàjà òmìnira fún ìran ó ní kó má lè ṣe òṣèlú tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀. bá mi ẹja bó ṣe yé wọn tó nù ó ṣe yé wọn nù. láti California àwọn tẹ lọ́ọ̀ sí àwọn ò fẹ́ pé wọ́n ló kọ́ tẹ́ pé wọ́n ẹ̀ ní o kò gbẹ́nu mi. bẹ́ẹ̀ náà ni ẹja tẹ̀wájú wọn ni mo gbé kùndùsì fún àbúrò CSI fún wa tó tónu ẹ̀ kí àwọn ọmọ onítìrí pé dúpẹ́ ọ̀gá wọn kó wá gbà wọ́n lẹ̀ LA California wọ́n tẹ lọ́ọ̀fù sí a. àtẹ̀rẹ́sẹ̀ òjò ọmọ mi ní wòlíì èké wòlíì ọ̀dàlẹ̀ náà fẹ́ sọ o korúkọ wòlíì tẹ̀ ń bá wí o ṣe ìyàwó mi wòlíì tí mo fẹ́. at Mrs. Sipawa wọ́n ní wá Islamic jàgídíjàgan go and live where they can do Sharia law
mọ́ọ̀mí mọ̀súnmọ́lá olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ jẹ́ kí wọ́n fi Nàìjíríà yáwó ṣùgbọ́n kí wọ́n jẹ́ káwa lọ wòlíì ẹ̀yin náà jáde bí ọmọ Yorùbá ká tẹ̀lé yín ẹ fi Ìgbòho sílẹ̀ ọmọ ọlọ́mọ lọ́dún ránníṣẹ́ dé tòrutòru ẹ ṣé Bobby fún ìròyìn ojoojúmọ́ wọn tẹ lọ́ọ̀fù sí mi bẹ́ẹ̀ náà ni mo rí pineapple àti watermelon. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní bàbá ẹ̀yin ò ṣe bọ́ síwájú since tí ẹ mọ̀ gbogbo àyí kí ọmọ Yorùbá follow rádaràda. Mọ́mí Mrs. Power wọ́n ní is wicked people that will be condemning Sunday Igboho. Mọ́mí Yẹmí Ìgè mo rí pé ẹ ti fẹ́ wọnú ẹ̀mí ó pẹ́ tí mo ti rẹ́rìn kẹ̀kẹ́ ẹ kú ọjọ́ mẹ́ta. Mọ́mí ọjọ́ kan pẹ̀lú owó ìgbà tí n bá ti ka kọ́mẹ̀ntì mọ́mí Sàláù ni wọ́n rántí mọ́mí Yẹmí Ìgè. Bẹ́ẹ̀ náà ni mọ́mí mo dúpẹ́ ta ìwà wàrà ìwọ́n ní Bobby mi ọ̀hún mọ́mí ẹ̀ gbọ̀pọ̀ lọ́wọ́ mi o. Happy Monday o ààrẹ ajé jẹun láṣẹ Èdùmàrè àmì àfà àmì Ọlọ́run yẹn tí ẹ bá máa gbọ́ wá sí ẹ̀ ní òdodo ọ̀rọ̀ ló máa ń sọ. I just like the man torí pé ó mọ òótọ́ ọ̀rọ̀ from Virginia ni mo wà wọ́n tẹ love sí a Virginia mo ti ń pè Virginia ẹ má bínú. Mọ́mí Florence Alade wọ́n ní kí Ọlọ́run lè jẹ́ kí kábíyèsí gbọ́ wá sí àfáà yìí kí wọ́n sì lè mú lò àmín. Mọ́mí Christiana Mustapha wọ́n ní ẹ káalẹ́ Ọ̀gbẹ́ni Bobby o wọ́n ní ẹ ò ní wálẹ̀ láṣẹ tẹ́dùmarè àṣẹ wà lókè lẹ́yẹ fọ̀hún lókè lẹ́yìn náà mọ̀ wá torí lókè là bọ́jọ́ lókè là bòrùn wọ́n ní wòlíì Nasiru ọ̀rọ̀ tó sọ ó ní ọjọ́ tí Ìgbòho fẹ́ lọ sí rálì ní kí wọ́n lọ pa á. Ó lọ́rọ̀ tó sọ ọ̀rọ̀ yìí ò yé mi o kò yé mi. Ókè wọ́n ti ríran tẹ́lẹ̀ bóyá kẹ́ bá wa tún kọ lọ́la. Bẹ́ẹ̀ náà ni Àtọ̀lábísí Olúwatóyìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi dáadáa ọkọ àwọn àgbà mamas we love you I love you too mọ́mi wọ́n tẹ love rẹpẹtẹ sí mi please don't listen to this ọ̀dọ̀ yóò àsárí dòkúbọ̀ ọ̀dẹ́ adatọ́ I come in peace mọ́mi you didn't come in peace you come with violence. Ṣùgbọ́n peace ni fún wa lórí ìkànnì àwọn ọ̀tá wa ni ó mọ experience violence. Àtọlọ́ládé Adéyẹmọ wọ́n ní àmì Ọlọ́run máa ń sọ òtítọ́ ọ̀rọ̀ nígbà míì yàtọ̀ sí àwọn àfáà onímọ̀nà fi kí ọ̀dàlẹ̀ adalẹ̀ ayé rú Ọlọ́run ò ní jẹ́ kán rí dàrú. Báwo ni mọ́mí Jẹ́mílà Gbájẹ́ wọn ni mo láìkì yín jàre brother Bobby pẹ̀lú òdodo ní sísọ Ọlọ́run ṣeun o. At DJ Kato Island wọ́n ní òbí gbogbo olóṣèlú ló lè sọ ohun tí Jonathan sọ o Ọbásanjọ́ ti sọ rí and Buhari náà ti sọ rí ó ní tó ń bá lose election òun ò padà sí abúlé òun ní Daura ẹ kó ètò ṣùgbọ́n náà ló tún sọ nígbà kan pé ẹ̀jẹ̀ ó sàn mélòó nù wọn ló wá sọ ló padà sábúlé rẹ̀ ọpẹ́ Jonathan nìkan la rí nù wọn gbà tó lose election. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Agnes Ọ̀sàdé wọ́n ní mọ́mí Ọ̀sàdé Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ ọpọlọ ìrìn bàbá olóyè Ìgbòho ọlọ́gbọ́n àti lóye o ẹ jẹ́ kí àwọn ẹlẹ́nu jáwáyà máa ṣe tiwọn ìgbẹ́lẹ́nu vendor wọn o mọ́mí yóò yẹ mo ti gbọ́rọ̀ ìrí ìgbẹ́lẹ́nu vendor. Mọ́mí ìyáàfin Fáláyé wọ́n ní àyà òbí olórin yẹn sọ pé kí la ti máa ṣayé yìí sí o kò yé mi àyè tó àyè má lè ó ṣọ́ọ̀tì orin yẹn ṣọ́ọ̀tì ṣùgbọ́n nǹkan kí ẹsẹ̀ ràgó ó dúró nation no going by wọn tẹ lọ́ọ̀sì arẹpẹtẹ láti Canada. Bámi fi káà Victor wọ́n ní òbí I have a dream in Psalm 49 verse 1 for he sees wise men die likewise the fool and the senseless person perish and leave their way to others. Help me remind those only. Àtàdépọ̀jọ́ pé ẹ̀mí wọn ní aláyọ̀ wa ẹkú ìyànjú kò ní rẹ̀yìn lórúkọ Jésù àmì o tí bàbá wa Sunday Igboho bá gbà fún olódòdè ta ni kó gbà fún ọmọ gbà fún bàbá ẹ̀ kó bá a lè rọ́nà lọ Yorùbá wọn tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu. Mọ́mí Alájà Àmọ̀dínà Solomon wọ́n ní I love àmì Ọlọ́run because he speaks the truth to power straight up he's young and very intelligent. Àtọ̀lábọ̀dé Ọlájú wọ́n ní bàbá Nasiru ẹ̀ serious rárá ẹ̀yin àtàwọn ọmọ ìjọ yín kò lè síwájú ogun Yorùbá nation káwa náà kẹ́yìn wọn. At Olukayo the goodness wọ́n ní Jonathan is a good president with a good heart. Òun náà bá nǹkan jẹ́ o gbogbo wọn náà náwó ń bẹ̀. Mọ́mí Josephine Aláwìyé wọ́n ní Sunday Igboho olóyè máa tẹ̀síwájú ẹlẹ́dàá ti gbà ọ́ pẹ̀lú òtítọ́ o Oòduà nation no going back soonest wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu Obi mọ́mí I cite you grandma dáadáa.
mọ́ọ̀mí Florence Alade wọ́n ní òbí ibà sáléwọlé àtàyà ẹkú iṣẹ́ òní o ẹ ṣeun tí ẹ jẹ́ kí etí wa ó di ọlọ́run ní ẹjẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ o wọ́n ní ọ̀rọ̀ Ìgbòho ṣà ni kò yé wòlíì Násírù rárá o wọ́n ní wọ́n máa lè ní arákùnrin Rivers yẹn Àṣàrí Dòkúbọ̀ Nàìjíríà ti collapse láti 2014 expiry date ẹnu. Alájà Bùsáyọ̀ Abbas wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáláyé ibà pamílẹ́rìn ọlọ́run ní pa wá lẹ́rìn o. At Michael Junior wọ́n ní èmi ni tó ń yà Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́mábí wọn mú un jẹ́ ẹ̀ṣẹ́ rí àwọn tó mú àwọn onígbókiri yẹn olè ní wọn o. Kílẹ̀ ń já géètì onígéètì fún láti wọ ilé onílé ó lé ní kí wọ́n nà wọ́n bí ẹni máa fẹ́ pa wọ́n. mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kì í ṣe wípé abínú sí obìnrin tí ó wà ní France yìí ṣùgbọ́n bí ó ṣe ń sunkún sí ìjọba Nàìjíríà yẹn ìjọba Nàìjíríà gan ò rí ara wọn torí náà lọ́rùn àti aláàánú kó gbàjarè sáwọn aláàánú. bẹ́ẹ̀ náà ni àtibámi Mọ́rí Adéyẹmọ wọ́n ní òbí bóyá wòlíì Násírù ka bíbélì wọn kí wọ́n tó sọ̀rọ̀ báyìí nítorí wípé bíbélì sọ wípé ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe wòlíì Násírù máa padà dúpẹ́ gbogbo àná láàrọ̀ pẹ́ dá bẹ́ẹ̀ náà ni mọ́mí Elizabeth Dada wọ́n ní bàbá Násírù ẹ yà mí lẹ́nu o lórí ọ̀rọ̀ yín sí bàbá Sunday Adéyẹmọ ṣùgbọ́n ẹ̀yin náà dé fìlà olódòdẹ níjọ́ kan sáà ó dà o wọ́n ní kàn bẹ̀rù Ọlọ́run o. At Ají Taramu Emmanuel wọ́n ní I and Mr. Bobby amóore o bẹ́ẹ̀ ni o báàmì Ají Taramu Emmanuel. báàmì Délé Ayẹni wọ́n ní power holding management team are incompetence to say the least shame on them. abẹ́ẹ̀rí tí National Grid ń fi gbogbo ojúmọ́ já. ó ra àwọn ọmọ kí káàbọ̀ padà o bó ní iṣẹ́ àyàṣe yín dáadáa ẹ wá nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ wá nǹkan tẹ́mọ̀ fi sọ̀rọ̀ àjíjà ẹ wá nǹkan tẹ́mọ̀ fi tì í sí odò sàlẹ̀ kí wọ́n á mọ̀ gbé ń débẹ̀ káfẹ́ lójú gbogbo bí tá a ti mẹ́nubà gbogbo bí tá a ti júwe fúnra wa o bẹ́ẹ̀ náà ní bọ́ bá dilẹ̀ wá dénú yín báyìí ẹ bá wà ẹ bá pín fáwọn olólùfẹ́ yín kán fi sọ̀rọ̀ àjíjà bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá wa kọ ìmọ̀ràn yín kọ́mẹ̀ntì yín kó mọ̀ ju 5 lines lọ bó bá ti wá ju 5 lines lọ a ní fi ohun wa gbé jáde àyà ò ní kà ṣùgbọ́n yóò wà lórí agbágbé fáwọn èèyàn tán fẹ́ kà á láti kà á. ìtumọ̀ ẹ̀ náà ni pé ẹni tí kọ́mẹ̀ntì ò bá wọnú ohun àyà àwọn èèyàn ń kà wọ́n rí wò ń bẹ̀. alákọ̀ọ́kọ́ ní ìròyìn tó ní iṣẹ́ tí jókòó déédéé ẹ jókòó dáadáa bíi déèyàn bá jókòó ọjọ́ Monday jókòó Monday yàtọ̀ jókòó seriousness. alákọ̀ọ́kọ́ mẹ́ẹ̀já dé ìlú tí wọ́n kọ lẹ́tà sí àwọn agbébọn tí wọ́n sọ wípé tán bá pèsè 100 million lẹ̀ fáwọn owó wọn ibi tó ti bẹ̀rẹ̀ ní ìsìn inú àwọn agbébọn àwọn agbésùnmọ̀mí wọ́n ní àwọn ń bọ̀ wá kọlù wọn o. àwọn agbébọn ní apá gúúsù ìpínlẹ̀ Kẹ́bí wọ́n láwọn agbébọn ní apá gúúsù ìpínlẹ̀ Kẹ́bí tí wọ́n kọ lẹ́tà sí lọ́jọ́ sí wọ́n náà tún ti kọ lẹ́tà bí wọ́n ti béèrè fún 100 mílíọ̀nù náírà wọ́n ní àwọn ò wá preach mọ́ ẹ̀mọ́rẹ̀ tí àwọn páwọn ń bọ̀ wá preach mọ́ owó làwọn ń bọ̀ wá gbà báyìí o wọ́n ní 100 mílíọ̀nù náírà lówó àwọn ti bẹ̀rẹ̀ pé gbogbo àwọn olùgbé Ngaski tí wọ́n ń ṣèlérí pé àwọn yóò kọlu ìlú náà tí wọn ò bá san owó náà o pé kán gbàgbé ọ̀rọ̀ preaching wọ́n fi yẹn ṣe excuse ni o. ìbéèrè yìí ló wà nínú lẹ́tà kan tí àwọn agbébọn tún fi ránṣẹ́ sáwọn aráàlú o. ìdúnkokò yìí wáyé lásìkò tí ètò ààbò mẹ́ẹ̀ ní àwọn agbègbè kan nípínlẹ̀ Kẹ́bí tí àwọn agbébọn sì ń kọlu ọ̀pọ̀ agbègbè. nínú lẹ́tà tí Daily Trust gbé síta àwọn agbébọn kìlọ̀ fún àwọn aráàlú pé kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú ohun tí àwọn kọ síbẹ̀ o. wọ́n ní èyí kìí ṣe àwàdà ẹ gbọ́dọ̀ san 100 million naira tí ẹ bá kọ̀ ẹ ó kan ìdín nínú iyọ̀ tí ẹ ó sì dá ara yín ní ẹ̀bi tán bá lọ sọ fún yín tán agbófinró kan bá lọ sọ fún yín pé mọ̀ sí mo nírú eléyìí gan ló yẹ kí wọ́n fi rí wọn mú kán fi dẹ wọ́n. kódà tí ẹ bá pe sójà wọn kò lè dá wa dúró. lẹ́tà náà ṣàlàyé lẹ́tà tuntun lélẹ́yìí o táìmù lẹ́tà la wà ní ìsìn. wọ́n tún wá rán wọn létí o wọ́n ní kán má gbàgbé o pé ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kò ní ìbọn bọ́ba kò so wọ́n láwọn táwọn kọ lẹ́tà sí wọn àwọn làwọn yà ní wọ́rọ̀ o. wọ́rọ̀ náà ti pa mélòó náà pa ń wọ́rọ̀ náà ní Kayama local government wọ́n pa 176 wọ́n tún jí over 150 something lọ. wọ́n ní àwọn làwọn yà ń bẹ̀ ní Kwara rí àwọn èrò wọn sí ń yà dànù ní Kwara níbi tí ọ̀pọ̀ èèyàn ti pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí wọ́n gba ìkìlọ̀ lọ́wọ́ àwọn agbébọn ṣùgbọ́n tán rèé fi lẹ́tà àwọn tán rèé fi jíṣẹ́ fún àwọn agbófinró àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ló yẹ káwọn dáná ya wọn. mo níbo náà wá ń kó àwọn èèyàn sí 150 something
wà lákàtà yín tẹ́ ẹ kó ń wọ́rọ̀ àmọ́ yín tẹ́ ẹ kó wọn mọ́ tẹ́ ẹ bá tún kó àwọn èèyàn bíi náà. àwọn aráàlú ló ń gbé pẹ̀lú inú fún àyàfú lásìkò yìí olùgbé agbègbè Abbas Alkali ní bẹ́ẹ̀ ni wọ́n kọ lẹ́tà sí wa bí eré bí àwàdà fún 100 mílíọ̀nù náírà lọ́wọ́ ìlú o. Gbogbo wa ni à ń gbé pẹ̀lú ìbẹ̀rù báyìí nítorí ìdúnkokò àwọn agbébọn pé kí a san owó àwọn tó bá tún gbowó lọ gan wọn á tún mú wọn lẹ̀. A ti fọ̀rọ̀ náà tó alága ìjọba ìbílẹ̀ létí o, mo sì gbọ́ pé ìjọba ìpínlẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti gbọ́ sí lẹ́tà náà tí wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ àǹtán ní ẹ̀mọ́ sílẹ̀ sí ó yẹ kẹ́ tún wá sọ ọ́ta èèyàn sì gbọ́n tó ẹni tí ń sọ̀yàn. A kò fẹ́ fi nǹkan kan sílẹ̀, a mọ̀ pé wọ́n lè wá bí wọ́n ṣe ti ṣèlérí. Àwọn èèyàn kan ti kúrò ní ìlú láti lọ sí ibòmíràn tí ààbò wà ṣùgbọ́n àwa kan wà tí a kò ní ibì kankan láti lọ o. À ń gbàdúrà pé kí ààbò Ọlọ́run wà lórí wa. Ó mà ṣe o. Òsì olódòdó ẹkú iṣẹ́ ìlú o. Àwọn tọ́rọ̀ mi ò yé wọ́n á ní ṣé mò ń dọ́gbọ́n bolódòdó ní kí ló kàn mí pẹ̀lú wọ́n ṣe rúlù Nàìjíríà. Ṣé mi mo sọ fún yín pé ó kàn mí ni? Ṣé mi mo sọ fún yín pé èmi ló kàn? Ṣé mi lè mi sọ fún yín pé èmi ló kàn? Àbẹ́mi ni mo ní kẹ́ máa kọrin Ọ̀yọ́ Monday. Ṣé mo ní Monday tí tẹ́ ń kọrin fún? Ẹni tó sọ fún ọpọ́ ẹ̀ ló kàn náà nù. Èmi ti mọ́kàn kú lórí ọ̀rọ̀ Nàìjà. Mo ti mọ́kàn, mo ti mọ ibi. Ẹ mọ̀ téèyàn bá ti ó dàbí ìṣirò mathematics téèyàn mọ̀. Mathematics tó mọ̀ dáadáa tán wá gbé wá nu question. Ó láàárín 2 minutes ó ti solve ẹ̀ tán tó ti ń gba ìlàgún ẹlòmíì tí wọ́n ti máa jẹ ìdí báírò ó ti solve ẹ̀ tán pápápá. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí ni problem Nàìjíríà ti solve lọ́kàn tèmi kò tí solve lọ́kàn tí ẹ sì ń retí kódà problem Nàìjíríà ti solve lọ́kàn tèmi. Orílẹ̀-èdè tuntun lèmi ń retí. Orílẹ̀-èdè tuntun kò rí tata kan wà yìí a fẹ́ fọgbọ́n a fẹ́ fi gbáǹtà nìyí yóò yé àwọn èèyàn kan. Mo sì mọ̀ pé ó yé ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi lórí ìkànnì. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á wá lọ sí orí ọ̀rọ̀ ti ẹ jẹ́ á wá lọ sí airport níbi tí náà ti jó lánàá tó ti kọrin orin rẹ̀ wọ́n lórin rẹ̀ kan létí. Ọlọ́run wà ní jẹ́ kí náà kọrin délé yín. Orin tó kan létí kò ní kọrin délé tèmi náà láṣẹ Èdùmàrè. Ṣé ẹ sì rí àwọn agbérin àwọn elégbè lẹ́yìn iná wọ́n máa ń sí iná wọ́n máa ń sí orin gbè ní ìyà wọ́n kọ auto wọ́n kọ bass wọ́n kọ soprano wọ́n kọ tenor wọ́n ní kọ délé yín àtèmi láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jẹ́ á wò ó bí wọ́n ṣe gbìyànjú láti pa iná yẹn. Ẹ rí wọ́n ṣe gbìyànjú tó kẹ́ tó wá bá fi ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti UK. Iná omi tán ń fọ́n òun náà lẹ̀ ń wò yẹn omi tán ń fọ́n ní ti ẹ bá ń fi ṣe kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ káwọn táwọn èèyàn ń sọ lábẹ́lẹ̀ ń bẹ̀ kẹ́ wá fi ti UK sẹ́gbẹ́ kan. Ẹ rí wọ́n ṣe ń pa ti UK bó ti jẹ́ pé ti UK yẹn náà wọ́n lójú kan lẹ̀ o ṣùgbọ́n wọ́n gbìyànjú omi débẹ̀. Ó dàbí ti Nàìjíríà wọ́n máa ń retí kíná fúnra rẹ̀ kú ni iná kú ó fẹ́ rú bojú. Omi ò tiẹ̀ débẹ̀. Ẹ bá ń tẹ méjèèjì sí ká sì tún gbọ́ lẹ́nu GMD wọn àbẹ́ MD ni GMD MD èyí owó kò jẹ́ ẹ sábà ń tẹ̀ sí. Bàbá ti wá dé a lọ sọ́dọ̀ tó ń. These are with the chemicals. They just a waste the. Okay. The water don't gain pressure. For where? Where you want? Go. See your life there. See your water there. I use helicopter now. I use helicopter. You can't sir. They don't come to the team. This guy. Ó náà lẹ ti rí yẹn o omi débì kan omi ò débì kan bó ti jẹ́ wípé iná ọ̀tọ̀ọ̀tọ̀ ìjàmbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe wọ́n. Ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu MD fan ọ̀gá wọn ń bẹ̀ bó ti jẹ́ pé a rí helicopter náà tó kọjá ṣùgbọ́n kì í ṣe helicopter tí ń fọ́n omi helicopter tó fẹ́ dóòlà ẹ̀mí àwọn èèyàn ní adúpẹ́ ní Nàìjíríà ni wọ́n gbìyànjú wọ́n sì ròyìn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ń bẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn
helicopter náà lẹ́rí tí ń kọjá lọ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ọ̀gá wọn ní fan. Good evening. As you rightfully said, we were also alerted about a fire incident at the Murtala Mohammed International Airport, which you can see right behind us. Immediately, the Fire and Rescue Service of the Federal Airport Authority of Nigeria, along with all other emergency agencies, actually swung into action. We activated our emergency operating procedures immediately, of course, in line with the Nigerian Civil Aviation regulation, to ensure that we can control the fire. But immediately, I think the first point of contact is to make sure that we can safely, we can save lives and make sure that there were no incidents within the airport. We have safely evacuated everyone from the terminal at this time. We did have a few of our air traffic control members. There were about 12 of them that were left behind because we had about 4 flights that were still landing. Luckily, we were able to coordinate and get them out safely with the help of all of the security agencies that are here with us today. So far, I'm grateful for the effective coordination. We got support from both the federal government and the state government. We have various agencies. So outside of the Federal Airport Authority of Nigeria, we have NEMA, LASEMA, we have the Air Force, we have the police, IRS, and a host of other agencies here. But what I can safely say is that we had no casualties. We did have about 6 injuries, of which they're all in stable condition. So far, our operations have been affected for a couple of hours. I can say that about 3 flights were diverted. The British Airways flight was diverted to Abuja, while the Lufthansa flight was diverted to Malabo, as well as Emirates. As of now, we are setting up our emergency operating center is actually active. We have everyone that should be there, along with the AOC and representatives of all of the security and safety agencies. We've also started setting up a remote tower. That remote tower should be up in the next 20 minutes and we'll be back to our operations. So we should have flights departing and arriving very shortly as soon as that's set up. In terms of our contingency plans, outside of the EOC, we're also trying to activate our temporary terminal. That should be up and running in the next couple of days as well. ṣùgbọ́n minister of aviation gangan fúnra rẹ̀ Keyamo Festus òun náà ti sọ̀rọ̀ wípé bó tiẹ̀ jẹ́ wípé àwọn fẹ́ fi kákàsí ibẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ àwọn sì ti ń ronú wípé àwọn tó wà níbẹ̀ tó ń disturb àwọn fúnṣẹ́ báwọn ó ṣe shift wọn kó níbẹ̀ kàn lè ṣiṣẹ́ yẹn ṣùgbọ́n eléyìí tí iná yìí tó ti wá ba nǹkan jẹ́ wípé wọn ò lè sọ wípé is unfortunate ṣùgbọ́n wọn ò sì lè ní fortunate ṣùgbọ́n lọ́rọ̀ kan eléyìí tí iná ti wá ṣe yìí àwọn ó wà bọ́ ṣiṣẹ́ tí àwọn ó fi wá tún gbogbo ẹ̀ ṣe táwọn ó kúkú renovate gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Mo ní ṣé kò tún ní bówó mi dé ṣé kò ní bá wípé ẹ fẹ́ ṣàlékún owó. It is not the new terminal that was affected. It is the terminal that we are about to pull down. I won't say fortunately because there's nothing fortunate about fire. So even though we are trying to pull down this old terminal, there were certain equipments that were also needed to retrieve, certain persons that also needed to leave the old building for us to start work on the old building. So let me assure Nigerians that even before this fire, if you look behind, we had already made temporary arrangement to move most of the airlines, most of the entities in that space to the temporary place provided by the CCECC. What this has just done is to hasten our move away from the building. The building was about to be pulled down anyway and totally rehabilitated. However, a lot of our equipment were damaged. Ẹ káàbọ̀ padà ọ̀nà lẹ́ti gbọ́ ẹja wá gbọ́n tí tó ń sọ ò torí bí tó tún yà sí lórí ọ̀rọ̀ yóò yé mi o. Ó láwọn kan ní lọ́jìsì síbẹ̀ pé mi ò mọ tí lọ́ọ̀jì ní ṣiṣàn náà juná síbẹ̀ ni àbí kí ló tún fà ó ṣe wá jẹ́gbà tí náà jó tí airport gbaná ni tó ń tún sọ̀rọ̀ pé àwọn politician kan òun fẹ́ tó òfófó òun fẹ́ tó àṣírí. A tún wá fi mọ́ ibi tó ti kọ lẹ́tà sólódò rẹ̀ pé òun rí lẹ́tà kan kọ sọ́mọ Nàìjíríà o achievement wọn láàrin ọdún mẹ́ta òun fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ bá ń tẹ méjèèjì sí ó free ọ̀nà free. Good evening, fellow citizens of Nigeria. Murtala Mohammed, International Airport, Murtala Mohammed is on fire. People are trapped. Control tower is burning. How this fire happened, we don't know. But definitely, this does not look like normal. President Bola Asiwaju, President, my father. Mi ti àwọn orúkọ tí mo fẹ́ pè mọ́ báyìí. Àwọn olè lẹ́kọ́ wá. Aṣíwájú, àwọn olè lẹ́kọ́ wá ti wá. Àwọn olè ló wà lẹ́yìn yìí. Ẹ wo, Aṣíwájú, open your eyes. Open your eyes, see. There are some people in this government. They have sabotaged you, sir. They have sabotaged your government. Wọ́n ti run yín, wọ́n ti pa yín. Aṣíwájú, you are half dead. You can imagine. The new airport is burning. Is there no foam for them to spread to save people? Now, information reaching me. I will come and speed the milk. There should be airports for the government officials. How you people share the whole of that airport? The airport that they are doing. Where is the drawing? Festus Keyamo. Because if you people cannot be sincere and be transparent, Murtala Mohammed Airport, public infrastructure, they have appointed people to renovate with Chinese people. Una don't share them.
Who put fire for Muritala Mohammed Airport right now? Who set that airport ablaze, claiming that KFC fire came out from KFC? Okay, fire outbreak is normal. What is going on? How come nobody is paying attention? How come people intentionally want that place to burn down? Who amongst you has 20 rooms? Who amongst you has 20 rooms? Share to him. Who amongst you? Who amongst you? One will not put 20. And one will only 22 lounges. Government official, the people that have been running lounges in that airport for years, for over 20 years. Nearest is there. Where are they? Well, let me just first of all create this tension. Create awareness so that they will save people at the airport. I will come back and explain to Nigerians how the people shared. And you, man, MD, one day you Moshe, they say you disappear, enter DNA. I don't know who appointed you. I don't know why you are appointed. I don't know on what grounds we are appointed. Where? Tinubu is not aware that they have turned national airports to the new Asorok because they don't go sit down there. Want your fuck at Ishibi, want your public infrastructure. The bedrojo at Isun, people. The bedrojo at Isun. Una know they fear the day when una go enter grave. Please, Muritala Mohammed Airport is under siege. It's under fire. Let them take care of that first. And we'll come back to tell Nigerians that they have shared the inheritance, the infrastructure of future Nigerians. It's in the pocket of individuals. I have their names on their list. ṣùgbọ́n gbogbo eléyìí tí tó ń sọ yìí wọ́n láwọn èèyàn pàtẹ́wọ́ fún MD yẹn lánàá o wọ́n ló gbìyànjú ìfáàtì gbogbo bó ṣe sọ̀rọ̀ bí ẹni wípé ó mójútó ìṣẹ̀lẹ̀ yẹn gangan ni bó ti jẹ́ pé òun kọ́ ni panápaná òun kọ́ ni yóò sì sọ bí omi yóò ṣe go far ṣùgbọ́n wọ́n ní arábìnrin yẹn wà ń kalẹ̀ o. The only thing I can say right now is to clap. Because when things are done properly, we should applaud properly. And I must say this, the MD CEO, Mrs. Olubunmi Kuku, is actually, just like you mentioned, a square peg in a square hole. Why do we say so? This is what we expect from our leaders. When you have incidences, the first thing in any country, the first point of call is to address the citizens and give them updates. What we saw from the FAN MD shows that she was well briefed and debriefed. She had the details and information. I mean, sometimes you even start wondering, why don't we even have more women? You know, but anyway, that's a different thing. But you can see the way she broke everything. I don't need to be worried anymore because she has told me every single thing I need to know as a journalist if I were there or as a Nigerian. But it's different from when things happen elsewhere and people just feel at love and feel that they don't need to talk to people. Who are they? Why should I address the public? And they just keep quiet. And that's exactly what I think the leaders should learn from. So thank you so much to the MD CEO of FAN, Mrs. Olubunmi Kuku. ó náà lẹ́tún gbọ́ yìí gbogbo àwọn olè sùn ká kọrí síbì kan náà àwọn kan tiẹ̀ tún sọ̀rọ̀ sí adé tó wọn ní ọ̀rọ̀ tó kàn lára òjò àwọn tó ní lọ́ọ̀jì síbẹ̀ pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn yẹn ni wọ́n rán níṣẹ́ ṣe mọ̀ pé nígbà míì náà tíjọba bá fẹ́ wó ṣọ́ọ̀bù ní ọjà tán wá máa tún ṣe tán tún kọ́ àwọn tán gba ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn kan ni ó padà bẹ́ẹ̀ wọ́n ní ó ń jọ bẹ́ẹ̀ ni pé tó ká tó ń lára ṣùgbọ́n ọ̀rọ̀ míì tún ka lára o lórí achievement olódòdẹ ẹ̀yà agbọ̀n títún tó fẹ́ sọ ó fẹjọ́ olódòdẹ sún ọmọ Nàìjíríà. Good morning, fellow citizens of Nigeria. My name remains just Adito. President Bola Ahmed Tinubu, Mrs. Oluremi Tinubu, the president of this country, and the first lady of this country. You people are not good. And if you are good, you are being sectionalized in being good. You are being partial. As the president of the country, the first lady of the country, there is supposed to be equitable distribution of public wealth. Now, Ramadan has started. You came out and told us that everybody should forgive you for whatever thing that you have done. Only months, Abi. Asiwaju Bola Ahmed Tinubu. If the people around you cannot tell you the truth, if everything is so vague that you yourself cannot see it, Etishe, you have offended. Now, because we will continue to speak and we will continue to fight. And only God will know that the spirit of humanity in us must be exercised always. I want to read this to you, fellow citizens of Nigeria. You can imagine the consolidated lists of achievements Bola Ahmed Tinubu since 2023.
Removal of fuel subsidy, unification of foreign exchange market, increase in federal revenue and tax collection, reduction in debt services to revenue ratio, growth in non-oil revenue above projection, reported balance of payment surplus in 2024, increase in foreign exchange, attraction of major foreign investment commitment in oil and gas, mining and manufacturing, signing of electoral act, granting state powers over electricity, directing oil and gas revenue, advancement of Lagos Calabar Highway project, expansion of student loan, approval of wage awards, and negotiation of new national minimum wage, increase FAA allocation to state and local government. I'm sure that a lot of Nigerians have not heard this. Keep listening, no. Increase FAAC allocation to state and local government, strengthening of local government financial autonomy, expansion of social investment and targeted cash transfer program, presidential loan and grant scheme for small businesses and households, efforts to reduce oil and theft, improve crude oil production level, increase public-private partnership in infrastructure and energy, commissioning of gas processing and energy projects, improvement in passport processing, engagement with foreign governments and secured investment, reform in tax administration, like that. Now, you have well over 50 projects that you have done, and that has put Nigeria on the national globe, that has improved our economic value and standard, even if it is not perfect. President Bola Ahmed Asiwaju, the grandchildren. How can a president put his hand in so much projects, but not one single in the health sector and anything that has to do with children and their education? How can people be so mean? There's something I always tell people. My husband tells me this thing. And ọmọdé ló ṣòro ṣẹ́jú o. Ọmọdé ló ṣòro ṣẹ́jú. Àwọn ọmọ kékèké, we don't know where they are going tomorrow. We don't know what they will turn out to be. So if a government is touching economics, you are touching infrastructure, you are touching this, life, food, amenities, facilities, funds for children below the age of 15. What has your government done? Ó dá ẹ̀ka àbọ̀ padà Adétóun ló ní bàbá rẹ̀ náà ló ní ọmọ àti bàbá àtọmọ. Ó dá ẹja lọ tààràtàrà ẹja kò mẹ́ ẹja dé USA. Lórí ọ̀rọ̀ ti congressman update rèé. Ó sọ wípé ti deliver report, final report sí Washington ní White House. US Congress submits explosive report to Trump, demand sanctions withholding of funds. Pé àwọn òmùní kékeré o kò sírú owó tẹ́lẹ̀ fi lobby. Pé àwọn ò bá yín tẹ̀sẹ̀ bọ́ sọ̀rọ̀ kan náà. Wọ́n ní the United States Congress has formally submitted a comprehensive report to White House demanding decisive action over escalating persecution àti ìpànìyàn àwọn Kristẹni ní ilẹ̀ Haúsá, Nigeria, including a controversial call for the repeal of Sharia and blasphemy laws operating in parts of the region. Relate àwọn afọ ìlànà nípa Niger. Wọ́n fẹ́ sáré spread ìkíní yẹn ni torí wọ́n ti mọ̀ wípé USA máa fojú àwọn rí. Ọlọ́run adẹ̀jẹ̀ kan sign ìkíní. Only the report was presented during a high-level meeting at the White House, led by U.S. Congressman Riley M. Murray alongside members of the House Committees on Appropriation and Foreign Affairs. Yóò lè gan ṣe rí táìmù ìgan lolódòdó ó wà múra tí ó gba agbára pátápátá torí bí tí agbára àwọn Fúlàní ìsodò sí inú sàríà ló wà. Inú ẹ̀sìn náà fi pamọ́ sí. Inú ẹ̀sìn. Only the submission follows President Donald Trump's decision on October 31st, 2025 to redesignate Nigeria as a country of particular concern, CPC, over violations of religious freedom. The CPC designation is reserved for countries the U.S. government determines have engaged in or tolerated severe violations of religious liberty. According to a press statement issued after the White House meeting, the report is the culmination of months of investigation and consultations initiated after President Trump asked and tasked Congressman Murray and House Appropriations Committee Chairman Tom Cole with a leading comprehensive inquiry into alleged persecution of Christian communities in Nigeria. The investigation included a bipartisan congressional fact-finding trip to Nigeria, hearing featuring experts, witnesses, consultations with religious leaders, meetings with internally displaced persons, IDPs, and engagement with senior Nigerian government officials. Lawmakers said their findings painted what they describe as a troubling picture of insecurity, extremist violence, and systemic governance challenges disproportionately affecting Christian communities, particularly in northern Nigeria.
The report outlines far-reaching recommendations aimed at curbing violence and strengthening accountability mechanisms. Among the major proposals are the establishment of a bilateral US-Nigeria security agreement withholding certain categories of US funding to Nigeria pending what lawmakers termed demonstrable action tíjọba Nigeria ó fi demonstrate wípé ti gbé ìgbésẹ̀ imposing sanctions and visa restriction on the individuals and groups found responsible for or complicit in religious persecution, providing technical assistance to Nigerian authorities to address violence attributed to armed Fulani militias, demanding the repeal of Sharia and blasphemy laws in Nigeria, coordinating efforts with international partners including France, Hungary, and United Kingdom. Ibi tó dùn mọ́ mi jùre, the call for the abolition of Sharia and blasphemy laws is expected to generate significant debate as several northern Nigerian states operate Sharia-based legal systems alongside the that time of Hawaii. Kán tí ẹ̀ kọ́kọ́ dá gbogbo ti ilé ìtàn fẹ́ spread sílẹ̀ Yorùbá kọ́kọ́ dá dúró. Ní ìtàn ti establish tẹ́lẹ̀ kan wá gbẹ́nà yà yóò dùn mọ́ mi Ọlọ́run ọba iyún nìkan dé the abolition of Sharia and blasphemy law. Ẹ̀rọ ọmọ tán náà ń jẹta torí pé kò fi nǹkan wé irun. Ẹ̀sìn dáwọ́jọ́ náà àwọn ìka of Africa. Ó dùn mọ́ mi Ọlọ́run ó sì jẹ́ ó ṣe é ṣe ẹkún fàdúrà ẹjẹ́ àtẹ̀síwájú nínú ìròyìn tòní ẹjẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ olódóodẹ tí wọ́n ń jẹ́ káwọn ọmọ Nàìjíríà kó yé ọmọ Nàìjíríà wípé àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ ìlànà àti ìgbésẹ̀ lórí bọ́n ṣe fẹ́ gbé state police kalẹ̀ gbẹ̀dọ̀ láti mú ìròyìn tí Sowore sọ fún wa wípé wọ́n ti yọ IGP Egbetokun Sowore ló sọ bẹ́ẹ̀ kì í ṣàwà o ẹ̀yin ọlọ́pàá ṣe lóòótọ́ ni ẹnu yín ló yẹ ká ti gbọ́ o àwọn ògbà tí Sowore sọ torí ẹ̀ allegedly and reportedly ní ìròyìn tí àwọn ògbà tó sọ afẹ́kẹ́ fi mọ̀ kẹ́ wá gbọ́n tó sọ kẹ́ wá defend ẹ̀ pé bóyá ń parọ́ àfẹ́ kó mislead the populace. Ó dá ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ náà ni bá a bá ti wá gbọ́ lẹ́nu irọ́ ẹjá kọ́kọ́ gbọ́ lẹ́nu agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà wọ́n sọ̀rọ̀ nípa cybercrime wọ́n sì sọ̀rọ̀ wípé ilé ẹjọ́ wọ́n kìlọ̀ fún Sowore wọ́n gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Egbetokun lẹ́nu rẹ̀ mọ́ kí ló wá dé tó jẹ́ pé Sowore náà ló tún kọ́kọ́ breaking news ẹ bá ń tẹ̀sí ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ alẹ́ àná mọ́júmọ́ náà sì sọ̀rọ̀. Should we be worried that our money is not safe? Well, you should not be worried because the Nigeria Police Force is there, especially through the National Cybercrime Center, which is domiciled with the police. We're doing a lot, so you shouldn't be worried. Just like you mentioned, recently we carried out an operation with the FBI. Yes, the same FBI in the USA. When people were cloning Microsoft, they commenced the investigation and it led them to Nigeria. So they just passed what they had to us, to the NCCC, National Cybercrime Center, and the suspects were all arrested. There was another one where people were doing the same thing with Meta, and it was being investigated in the UK by the NCA, National Crime Agency. Of course, they also passed what they had to us. The NCCC also carried out its investigation, and the suspects were arrested. And the list goes on and on. Recently, we arrested suspects in a case of 7.7 billion naira worth of airtime and data that was stolen from a telecommunication company. We were able to arrest them and to recover part of the funds. So people have nothing to worry about. And this is in furtherance to the vision, policing vision of the Inspector General of Police. This policing vision is to have a police force that is professionally competent, service-driven, rule of law compliant, and people-friendly to support the agenda of government for economic growth and recovery. So that's what you're seeing. Just to digress, Sowore's matter against the Inspector General of Police and the Nigerian Police Force, it does look like, and things are really getting dirty with some of the comments. The police has not paid the 30 million naira that the court has asked you to pay for illegally arresting him. Well, there's a link to it, not just the police. I think that's judgments read the particular office. It didn't say IGP. That's the Lagos Commissioner of Police, Lagos. So that has been sorted out. So why? But all the police is one, isn't it? Well, that's been sorted out in Lagos. It's a particular office, but that's part of the mischief we're talking about. I mean, why would you be talking about? Oh, you rightly said it in the body, in the text, that the Commissioner of Police in Lagos said has not paid the money, and you are putting the picture of the IGP. So for people who will not be patient enough to read the text, they'll just see the IGP and conclude that that's what it is. So it's sad that we are seeing lots of this mischief coming, and that prompted us to approach the courts to get an injunction to restrain Sowore.
and Sarah reporters from coming up with all these frivolities, falsehood, and fabricated claims. They are all lies. And ordinarily, the Inspector General of Police would not even respond to this. Or let me put it this way, ordinarily, Dr. Egbetokun would not respond to this. But because it is IGP Egbetokun, it goes beyond the person. It's about the office. That office, it's about the institution. So there's a need to... So is that the reason why the paraphernalia of the office of the IG is used to respond to Showore? Because there are those who will say Showore is, and the scene is attack on the person of IGP Egbetokun. It's being against IGP Egbetokun. So there are those who say, why are you using the office of the IG? But you just said against Showore. But you just said it. His attack is against IGP Egbetokun. So that comes first, IGP. You are attacking the head of the primary agency for internal security, and it has grave consequences. When you try to run down the police force, when you try to undermine people's trust and confidence in the force, it has grave consequences. The fundamental questions Showore has been asking, the police force has not been able to answer. Fundamental questions based on falsehood. They have been, see, I can chronicle all the falsehood is been pregnant. And the danger is when you repeat falsehood over and over again, some people, some gullible people, tend to believe that is true. So there is no basis for answering these questions, because to start with, they are laid on a foundation of falsehood. Exactly. What's the history behind Showore and IG? I've been met before. We didn't know each other before. Well, because he's never going to get off the backs of IG. Well, the court has asked him to stop, to refrain from that, and if he doesn't do that, then he's going against the court order, because we cannot allow this kind of thing to continue. It doesn't really make any sense for you to just wake up and commence a campaign of calumny against him. Oh, you could remember when he said, oh, 100 million naira was paid into the account of the son of the IGP. And you know, I called the son of the IGP immediately to find out what happened, and he explained that yes, I saw 100 million in my account, and I told my account officer to reverse the money immediately, which he did. He printed out his statement of account, he showed me, he sent it to my site, which he did. Only for Sarah reporters to say, oh yes, the money was returned, then cash was withdrawn again and paid into the IGP's son's account again. And I saw the statement of account, there was nothing like that. In fact, exposing the details of the account and everything, the young man was forced to close down that account so that people will not use it to commit any other form of mischief. In any case, he has written the petition to the EFCC for that allegation to be investigated. And if it turns out that it's false, then we can invoke the EFCC would invoke the Cyber Crimes Act for cyberbullying. So again, on Showore, how many cases do you have against Showore? Oh, he has brought all of this up for himself. Falsehood. You remember my cosmate, the PSO, Principal Staff Officer to the IGP, ACP Bukola Kuti, he's my cosmate. But we said on Sarah reporters that she was promoted to AC while her cosmates were still SPs, that's superintendent. That's a lie. When she was promoted to AC, we, our cosmates, were already CSPs, and she was not the only one that was promoted. A total of 141,000 officers have been promoted on this current IGP. Why focus on Buki? And in fact, if you are saying that Buki was promoted to ACP Buki was promoted to ACP, she wasn't the only one that was promoted to ACP, even amongst her sets at that same time. I also saw one claim that ACP Buki is so powerful that she's the one controlling promotion at the Police Service Commission. How is that possible? Service Commission is headed by a retired DIG. Oh, ACP Buki is telling the IGP to send AIG Disu on early retirement. How is that possible? AIG Disu is built normally to retire in April this year. So the list goes on and on and on. And we cannot just sit back and see him try to erode the confidence. It seems the officer of the IG is uncomfortable with the searchlight that Showore and... ẹ wo ìránṣẹ́ ìbẹ̀rẹ̀ ní gbogbo ariwo Ẹgbẹ́tokun yóò já lẹ́nu Showore báyìí torí Ẹgbẹ́tokun ti ń lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò ní sí pé ìlẹ́gà ó kàn jẹ́ wípé ó léètì díẹ̀ o, àti wípé bọ̀dà díìsù tó jẹ́ wípé April kan ni mo gbọ́ lẹ́nu arákùnrin tó ní wọ́n máa díù fún kí la wà yìí, a fẹ́ wọ máàcì àti ń wo máàcì lọ́ọ̀kan bíi oṣù méjì ló kù tán fi rìtáyà, sóṣù méjì náà wà á fi jẹ AIG. Wọ́n ti ní kán rìpọ́ọ̀tù bọ̀dà díìsù gbọ́n wínrìnwínrìn báyìí o. À ń lọ sínú ìròyìn ti Showore, àkọ́kọ́ mẹ́nu lé ìròyìn ti AIG àti ẹ̀kọ́kọ́ mọ̀ torí Showore ó máa ń fimú fínlẹ̀ káàkiri ti èmi ò tí ẹ̀ gbọ́ tọmọ Ẹgbẹ́tokun tó tún sọ ẹ̀ owó wà káàntì ẹ̀ ẹ̀yin náà rìvásì ẹ̀ ibo lówó ti wà káàntì ẹ̀ àti wípé Showore máa fà ó wọ́n jọ bí ẹni wípé ìmùlẹ̀ ó wà láàrin kẹmọ́jẹ́mọ́ pé ní múlẹ̀ bóyá àárín wọn gún torí AIG Disu tó fẹ́ gba ipò IG ó ń jọ bí ẹni wípé Showore ò ní bọ́n jàǹtìyàn àti wípé ọlọ́run ló ní wọn tí rìtáyà ò tí wọn tí dì o. Àrí olódò dẹ wọ́n bá tètè fi wọ́n sí ní ìsìn wọ́n lágbára láti extend the power wọn, kò dàbí ti ariwo tí Showore palẹ̀ IG lórí wípé ẹni tó ti rìtáyà already lẹ extend the power rẹ̀.
ẹjẹ́ àmọ́ òwe àwọn èèyàn pariwo léṣo rẹ̀ lórí wípé n tó ṣẹlẹ̀ sí IG Egbetokun náà ló fẹ́ ṣẹlẹ̀ sí bàbá àkásì ni wọ́n extend IG Egbetokun ni IG tó IG dìísù AIG dìísù wọ́n ti di IG ní ìsìn ó dìgbà táà rẹ bá confam ẹ̀ wọn bá ti mọ̀ jẹ IG lọ Egbetokun ti jẹ́nu IG ó ti jẹ́nu oyè wọn ìgbà tó yẹ kán lò abájọ tí Sowore fi ń pariwo n tó ń fa rèé o kì í ṣe Sowore ló lẹ̀bi o àwọn tó máa extend wọn náà ni ká ní díìsù ti ṣe tiẹ̀ tán ní ìsìn ó ti bẹ̀rẹ̀ ní time tó yẹ kó bẹ̀rẹ̀ yóò ti wọn gbẹ́nu lé pé yóò ṣe tán ẹlòmíì náà tó kàn ní ìsìn tí ó léètì fún bọ̀dà díìsù láti gba IG ẹlòmíì náà tó ti kàn ní ìsìn bóyá oṣù péréte ni ó kù fóònù náà tí ó fi fẹ́ kúrò lórí oyè. ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọmọ ti Egbetokun sí wá jẹ́ táìmù tí bàbá rẹ̀ fẹ́ kúrò lórí oyè ní 100 million ṣe mistake wákàtí ibo lówó yẹn ti ń bọ̀ wọ́n ní security vote ni o mo ní nẹ́nugun mo ní kán wádìí ẹ̀ dáadáa kán wádìí ọ̀rọ̀ ẹ̀ dáadáa bó ti ẹ̀ jẹ́ wípé agbẹnusọ ọlọ́pàá náà lẹ ti gbọ́ wípé ó ti debunk ẹ̀ yẹn wípé error ni ó sì ti reverse ẹ̀ pé ṣùgbọ́n Sowore tó ń tẹnu mọ́ wípé wọ́n ti withdraw ẹ̀ ní káàṣì bó ní Sowore gan ṣe mọ́ gbogbo rẹ̀ yóò ní loyalist inú wọn sí agbẹnusọ yìí náà ni ó sì remain tí bàbá díìsù bá dé eléyìí ní agbára o Sowore mo gbé fún ọ o lórí eléyìí o ẹ̀jẹ̀ gbé fún Sowore breaking news òun ní mọ̀ fún wa yìí sì mọ̀ kọ̀rẹ́ẹ̀tì lọ́pọ̀lọpọ̀ gbà 100 million error láti Anambra State Government Security Vote Account to Victor Adewale Egbetokun ó mà ṣe o lọ́n ló mọ irú àkáǹtì tí ó bá ẹ̀rọ dé bá ná yàtọ̀ sí tọmọ Egbetokun ó sì wá jẹ́ táyì tí bàbá rẹ̀ fẹ́ lọ kí lẹ̀ ń rò ẹ mọ̀ mọ̀ rò kí ló dé tá a mọ̀ tẹlipátì lórí ìkànnì iná bẹ́ẹ̀ bá ń ro nǹkan èmi náà mọ̀ rò at the same time ẹ jọ ìrọ̀ àbòsí ni ẹ jájá wọn bẹ́ẹ̀ lọ́rọ̀ kan Sowore ìsá ti gba ọ̀dọ̀ headquarter ó ti gbé headquarter àwọn ọlọ́pàá lọ ó ti rè kí bàbá díìsù sílé ó ń fẹ́ Egbetokun sí yẹ̀yẹ́ Sowore ó dà. IG. We came to see the new IG. We came to see the new IG. We came to see the new IG. Where is it? Where is it? They say they don't remove Egbetokun. I want to see the new IG. You're not aware that they have removed Egbetokun. You're not in the police. You're not sent signal. So the new IG is. They will come tomorrow. My battery is too low. Let's go. So, folks, we came to see the new IG. They said Egbetokun is still here. He's supposed to have left. And he won't let us go and say, I wanted to tell him that he's been removed. He should leave. Then the guy will go carry fire. Well, let's go and find somewhere to eat. That's it was just honestly, centralized. But what we want to tell the media is that there's been some developments that might have far-reaching impacts on this case. And we urge you to wait till about 1 p.m. before we can give you updates. What we heard is that the IG who is behind this has been removed. Of course. Yes. By 1 p.m. they're supposed to announce his replacement. So you are hearing it from me, not as a victim. I'm giving you what I've always done in the last 20 years, which is breaking news to those of you who badly need it. So after 1 p.m., if you are still around, we'd like to, after we confirm officially that the illegal IGP has been finally asked to go back to retirement, which was due as of 2024, we will address you appropriately on the next steps to take. But we are still at this point pursuing the 30 million naira that was granted by, and we hope, as his own mark of respect before leaving office, we issue the checks. ẹ káàbọ̀ òní ló ń sọ ṣé àárọ̀ ìnáṣẹ́ lúṣẹ̀ gbọ́ pé wọ́n yọ ẹgbẹ́ ó tiẹ̀ ti fi orúkọ ẹni tó fẹ́ fi change ẹ̀ ó ní Tinubu remove scandal tainted IGP Sowore eléyìí ò bójú wọn ní kó wọ́n mọ̀ pé ẹni ẹlẹ́ni àwọn tí ẹ fẹ́ gbórúkọ ẹ lẹ́nu ẹ mọ́ wọ́n láwọn èèyàn jubilate ní police headquarters pé Túnjí Dìísù to take over waste Túnjí Dìísù ẹ jẹ́ nkàbílẹ̀ ìwé ìròyìn Sahara Reporter ṣe gbé
Egbetokun has been removed from his position as Inspector General of Police. Sahara reporters confirmed that President Bola Tinubu ordered Egbetokun's removal from office is to be succeeded by Tunji Disu, the Assistant Inspector General of Police, overseeing the Force Criminal Investigation Department (FCID) annex in Alagbon, Lagos. That year, we pay Commissioner of Police Leko Nomavi Dipo. Senior police officials and sources within the Police Service Commission confirmed the development to Sahara reporters on Tuesday. Egbetokun was at the presidential villa yesterday and was told to go and prepare his handover note. I believe he has done that already, and he will be lọ́rọ̀ kan àmọ́ wò bóyá lóòótọ́ náà jubilate ní headquarters, bóyá lóòótọ́ ni wọ́n ní the first lady Remi Tinubu wanted him to stay, but the president was adamant. She fought that he should remain in office despite all the scandals. One of the sources said, "Wọ́n náà sọ fún un, àwọn òsì ń bẹ̀." Ó dá àáfẹ́ lójú bí wọ́n bá ti confirm ẹ̀ fún wa. Bí iléeṣẹ́ ọlọ́pàá gangan bá ti confirm ẹ̀ bá jẹ́ lóòótọ́ ni, wọ́n bá ti ní rọ́ ni, à ń padà bọ̀ wà sọ fún nítorí kán lè confirm ẹ̀ náà la ṣe gbé. Ẹjá tẹ̀síwájú ẹjá wá lọ sọ́dọ̀ Sowore lórí ọ̀rọ̀ ti El-Rufai. A gbọ́ wípé El-Rufai ti institute billion suit against the ICPC and others. Ṣùgbọ́n báyìí ó ní Malami pé òun Sowore ló sọ bẹ́ẹ̀ pé kò ń jọ kó ń bóun jẹja justice bail, pé òun sì mọ̀ wípé ọ̀rẹ́ rẹ̀ El-Rufai náà a fẹ́ ṣe bẹ́ẹ̀, ó sì wá jẹ́wọ́ náà pé ó náà mọ̀ pé òun ló ń kájú ẹ̀. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ bí Sowore sì sọ gbogbo ẹ̀ dálẹ̀. Malami sent people to me and our lawyer to come and be bailing him out of Kuje. He suddenly found out that we are the most credible people can do it. I'm sure El-Rufai must have been looking for a way now to reach out, because all this shouting about bleeding of noses to get sympathy. I'm not saying that his nose is not bleeding, and I call on the government to stop his nose bleed. It must give him good doctors, or take him to Kaduna to go to the hospital he built. If you are in power in this country, like a governor, head of state or president, vice president, senators, you should take care of the prisons in case you find yourselves there. I don't know what his legal strategies are, but what we know is that he's being held by his friends in the APC. And this is the strategy they used to use on others. I'm surprised that his nose is bleeding at the ICPC. When did his nose of him? Because I don't support any form of impunity against anybody. But even while we are condemning impunity, we must also not let history evade us by reminding ourselves that these guys created the monsters that is now consuming them. The Frankenstein monster, my monster, was created by El-Rufai. There are videos of El-Rufai saying that Tinubu was the best person. We have videos of the two of them dancing together, videos of him saying that some of us are irrelevant. I remember in 2022, he made a tweet about me. Of course, when I responded, he never responded again. But ultimately, it's also very important, and this is the part Nigerians should pay attention to, that these guys have no differences amongst themselves. They will resolve, it's a family affair, they will resolve this issue, but they are using all these contrived fights to distract you from real socio-political movements that can liberate the country. And those of you who used to say that, oh, Sowore go and join ADC, I heard you are leaving ADC again because the transfer window is open again to go to another party. We are principled people. We can't just follow you to be joining parties that have no ideology. And we feel insulted all the time when we hear from some of you carelessly referring to our years of commitment, of conviction, and of ideological clarity, and comparing it with your fair weather politicians. Ó ní ọ̀nà ilẹ̀ ti bẹ́ lẹ́nu Sowore yẹn ẹja wá tẹ̀ wájú ká lọ sọ́dọ̀ Ààrẹ Olódòdẹ níbi tó ti sọ wípé ó ti tó báyìí, ó ti tó gé ọmọ Léfì fẹ́ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ state police. Kí ló dé gan-an, kí ní dá dúró àpá náà sọ ń jẹta àbí mọ́mí Grace Olùsòótọ́ àsọ ibà màámi ẹ̀yin náà rántí ibà màámi gan ló tẹnu mọ́ jù, wọ́n ti wá fẹ́ gbé ìgbésẹ̀ yẹn báyìí bí àtúrí ẹ̀ náà la ṣe ń gbọ́ tí Sowore ń sọ fún wa pé wọ́n ti yọ IGP. Káwọn wò ó ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́n lẹ́nu ààrẹ. As long as we brace together and we move together and determined to rescue this country, the best is yet to come to Nigeria. We are out of the woods. We are out of the dark tunnel of uncertainty. The economy is showing up.
let's help those unemployed. What I promise you is not to be postponed. We will establish state police to combat the insecurity. ó náà láti bẹ́ẹ̀ lẹ́nu ààrẹ olódòdó ẹ̀yàn wọ́n ní dínà wọ́n sínú pẹ̀lú kìrìsìtẹ́nì àwọn gómìnà àtàwọn leaders àwọn aláṣẹ àwọn olórí ẹ̀sìn wọ́n sínú pẹ̀lú wọn àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọ́n sínú tán náà láàrí tí kọ̀ọ̀kan náà àwọn gómìnà yẹn jáde wúsọ̀dí máa mú ti ẹ̀kọ́kọ́ rí tó ganu sí mike àfi mo ṣe rí tí wọ́n ti òdòdó dànù mo nírú fọ́nrán wòrè kí ló dé tẹ̀ ń ti gómìnà dànù ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àjọ wò. Come and give me some. This is my. Take away you. Fantastic. What if President invited us to come and break the fast with him? It is an interfaith affair. You will agree with me. The Christians are here. Muslims are also here. We just came to eat with the President, our leader, and also thank him for all the good work he is doing. ẹ jẹ́ àwò lẹ́ẹ̀kan sí gómìnà Kaduna kọ́ yìí ẹ rí ọ̀rọ̀ tí kò ń bẹ̀ ni fọ́nrán tí ń jà rìnrìn táwọn èèyàn sọ̀rọ̀ sí wípé kí ló dé ṣé wọ́n tún mọ̀ ẹ́ jà sí kámẹ́rà ni báwọn lejúmọ̀ ni òdòdó yà kó ń bẹ àrímọ́ o tán fi sọ̀rọ̀ tán o ó sọ̀dí màlúù sí ìbéèrè wípé kán wá ṣùgbà tí wọn bóyá wọ́n ní kíní wọ́n ní protocol ẹ̀wọ̀ ẹ̀rọ ìjà àdásọ́rọ̀ wọn yẹ̀yẹ́ wọn nù wọ́n tún wá ọgbọ́n sọ̀rọ̀ tí wọ́n fi wá bò ó èyí tó ga wọn sọnù lé lórí ọ̀rọ̀ state police ìyún gan làwọn èèyàn fẹ́ gbọ́ kì í ṣe tiwọn tó kàn wá wà wí. òun náà lè rí yẹn o lẹ́yìn ìgbà tán jọ jẹun tán ni o. ó ní wàhálà inú wàhálà àgùn ni ó sì pa aláìsí wọ̀tá ẹja tẹ̀síwájú. ó rà níbà ìròyìn tí ó mọ̀ tẹ̀lé eléyìí ó bà nínú jẹ́ ó bà nínú jẹ́ gan gidi ni. ẹ jẹ́ á lọ sí ìkànnì àwọn tán ṣe léṣe nìyẹn ẹ jẹ́ á lọ sí secretariat ADC ní Ẹdó níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ ẹgbẹ́ ADC ń bẹ̀ náà kóra wọn jọpọ̀ bẹ́ẹ̀ náà ni Peter Obi òun náà lọ òun náà wà lára wọn tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń sa búlẹ̀tì ńlẹ̀lẹ̀ níwájú ilé former governor tó náà wà nù ẹgbẹ́ yìí mo ní wọ́n ti ẹ̀fẹ́ báyé yín jẹ́ pátápátá ni everywhere náà ti ń àtáàkì wọn ìyẹn ẹgbẹ́ ADC à ń bọ̀ lórí ọ̀rọ̀ Peter Obi tó rò náà sọ̀rọ̀ wọ́n kó búlẹ̀tì síwájú báyìí ni àwa amẹ́ni tó kó jàǹdùkú lọ ẹ jẹ́ àkọ́kọ́ wo DMB láti headquarters wọn àáríran wò. The woman has been run to the hospital. They shot the neck. Many people were beaten and were injured. Look at our DJ, the DJ who covered the event. You can see all his vehicles have been destroyed. They stole the laptop of the DJ. They scattered his phone and his laptop was stolen. ẹ wo wọn ní ìbọn tí ẹ bá ìkànnà àwọn obìnrin bẹ̀ ní ọrùn wọn ni ó sì kú lójú ẹsẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o ìbò ló sọ afẹ́ sọ ní Yorùbá ni wọ́n ní ẹni orí yọ ó dìlé ṣé ká lọ sọ́dọ̀ Peter Obi àbí ká wo díẹ̀ sí. The power arm of the DJ we are taking. See, this is Edo State, and the power of opposition cannot be subdued. Everybody who wants to join the APNTC must be allowed to join so. We have the right to gather, we have the right to participate. Any form of intimidation and oppression that they are using in this state to oppress us will not be allowed to accepted. This is totally unacceptable. Former governor of the state, and you can see what happened in front of his house, where hoodlums came. If you look at the gate and everything, let's see the bullet holes. You can see the blood marks at the gate. You see the structures, the damage and everything. That is where our democracy has reached. The hoodlums came for you to know what 2027 will look like. Immediately after we left the ADC headquarters in Benin, we came into the house of Chief Oregun, the former governor, and this hoodlum. ẹ wo eléyìí ní agbára o eléyìí ó bú àyà nǹkan burúkú ni o kì í ṣe nǹkan àwàdà rárá ṣùgbọ́n ṣé ẹ rí ọ̀pẹ bolo tòun rẹ̀ ń gbọ̀n tí ń fi GCFR GSCF tó fi ń pe GSM bọ̀bọ̀ ẹ̀ ò serious. ṣé ẹ rí lánàá tí mọ̀mọ́ wa kan ti sọ wípé ilé tí ń wó kiri kì í sojú lásán àwọn olóṣèlú ló dàbí ẹni pé ó ń witch hunt. Kí ló mú mọ̀mọ́ wa yẹn sọ bẹ́ẹ̀ ní wípé ẹ wo ohun tó ṣẹlẹ̀ lónìí ní ìsìn ó ti pẹ́ tó ti ń halẹ̀ mọ́ Peter Obi o ẹ sì mọ ẹni tó jẹ́ chairman APC ní ìpínlẹ̀ Edo ẹ mọ bóun náà ṣe máa ń sọ̀rọ̀ àìpẹ́ yìí ló ní
àwọn Gabriel àwọn ẹgbẹ́ Gabriel lẹ́gbẹ́ ADC àti ẹgbẹ́ Labour ó sọ̀rọ̀ sí wọn òun náà ló ń lérí mọ́ Òbí lọ́jọ́ sí tó ní kò gbọ́dọ̀ wá sí stéètì òun láìsepò gba approval. Imagine ṣé mo ní kálukú ó ṣe tiẹ̀ ni ó fẹ́ wá ìbò ṣé ìṣe 2.5 million votes ló promise Ààrẹ Olódòdẹ tí ò lè pe oyè wọn àpèjẹ orúkọ wọn tán tó sì promise ẹni ẹlẹ́ni tú ṣé mo ó wá lòun wọlé àwọn ọmọ tó wà ní ẹgbẹ́ òkùnkùn àwọn tó ń lò bọ́n tán ń pààyàn àwọn tí ń jiyàn gbé lákàtà rẹ̀ náà ni àwọn hoodlums ẹwà dúró bọ́n tán yìn ta ló lè rírun yẹn nísìn tí ó rí mẹ́nu ẹgbẹ́ òṣèlú Oyègùn yìí sì ṣe politician kékeré Oyègùn kì í ṣe politician kékeré inú ẹgbẹ́ APC ló náà wà tẹ́lẹ̀ òun náà ti jẹ́ chairman APC national chairman APC rí ẹ wá wo ogun tá à ń rí ìbò ogun tá à ń gbọ́ wọ́n bá pààyàn sí ẹ̀ńbẹ̀ náà wọ́n pa ṣeré wọ́n sẹ̀ mọ́ ṣe investigation ni nǹkan lè dàrú nǹkan lè ṣe ẹni tó kú tiẹ̀ gbé àti Peter Obi wọn tán kóra wọn jọ síbẹ̀ ẹ wọ àwọn mọ́tò tán gbé lọ kò ní bulletproof wọ́n kàn fi eléyìí ẹ̀wọ̀n wò ni wọ́n fi ṣe kinní fún wọn ó sì ti sọ wọ́n láwọn ò ní gbà kí wọ́n kóra wọn jọpọ̀ ní Ẹdó ó láwọn ò ní gbà ó ní ẹgbẹ́ òṣèlú ẹyọ kan làwọn nílẹ́dó APC ẹni kí ló ń ká mi lára mo ti gbàgbé kó lè yí àná ni àwọn fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ̀ ní o kò sí tó kàn wá o àwọn ò ní pé èèyàn kankan sí ẹ̀hún tá a lè fẹ́ pè elédè rẹ̀ ń bo aláwa àti gbọ́n àti mọ̀ wọ́n dáadáa kò sí tó kàn wọ́n tá a fẹ́ gbà lọ́wọ́ wọn làwa fẹ́ gbà ń tá a fẹ́ gbà lọ́wọ́ wọn làwa fẹ́ gbẹ ẹ jẹ́ kó yé wa dáadáa nǹkan ẹyọ kan la ní lọ́wọ́ wọn kò sí tó kàn wá bó ṣe ṣe Nàìjíríà bó ṣe ṣera wọn àtọmọ ẹ̀yìn àtolórí àti political party kìíní àti kejì àti kẹta bólódò rẹ̀ ṣe ṣe àwọn Fúlàní kò kàn wá bí Fúlàní náà ṣe retaliate kò kàn wá ń táwa fẹ́ gbà lọ́wọ́ wọn ò ní ká tẹjú mọ́ ó ń la fojúsùn wa táìmù tá a sì lè gbá rèé tán bá ń bára wọn jà káwa ṣe kí ni ká fi ọgbọ́n ká fi gbà lọ́wọ́ wọn ọgbọ́n àríkèrèkè tán máa ń lò fún wa káwa ṣe àyínípadà rẹ̀ àyíníkè làwọn máa lò káwa fi àyínípadà gbà á táìmù rèé nǹkan kan náà ni ó so mọ́ nǹkan kan náà ni ó dìrọ̀ mọ́. This state youth leaders car. This is what they did to you. Nigeria cannot survive. We cannot be a one-party state. And yes, the government is seeking for 2.5 million votes. Imaginary votes. But to pray talks to hand and fight the opposition. See, Nigeria cannot be sustained in this manner. Monopolo must get the message clear. And we will continue to stand our ground. Ó rẹ̀ wọ́n ànírígbà lọ́nà ìròyìn tòní oníyanṣẹ́ ọlọ́ mo ní ẹjẹ́ mọ̀ tìra yín kan máa tìra wọn tá ẹ bá fẹ́ sọ̀rọ̀ kan gbé máìkì sí lẹ́nu gbogbo yín lọ̀rọ̀ wà fún ẹ̀yin lẹ lọ̀rọ̀ ẹ máa sọ lọ mo mọ̀ pé inú àwọn gómìnà yóò ti mọ̀ Dubai wípé àwọn náà máa ní state police ṣùgbọ́n mo jẹ́rìí olódò rẹ̀ ẹ̀rí lọ́ọ̀tàn máa fi establish wọn. Ó rà wà ní ìrìbá lọ́nà ìròyìn tó ní oníyanṣẹ́ ọlọ́fẹ́sẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú ó sódùn mọ́ yín ó bá dùn mọ́ yín tó dénú yín tó dùn mọ́ ìmọ̀ràn yín mọ́dà nìkan jẹ́ ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó 5 lines kó mọ́ kọjá 5 lines yìí ó àgèrè àfèrè ìjẹ́kọ̀ ibi òní bá wa láṣẹ Ọlọ́run Èdùmàrè àtúnrarí lọ́la ojú àtúnrarí òwe àkàlà kọ́ làwa ń pa òwe ara wa ni wípé àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún ẹni àsosùmọ́sù ní sáwọ́ àsosùmọ́sù ní tó bá lè mú èèyàn sí oṣù àtọdúnmọ́dún ó ti sọjọ́mọ́jọ́ àmọ́ sọjọ́mọ́jọ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè Ọlọ́run tó ti ń gbé wa bọ̀ kò ní í já wa kulẹ̀ ẹjẹ́ a máa dúpẹ́ ẹjẹ́ a máa kún fún èyìn Ọlọ́run ní mú wa lọlẹ̀ lè rí kì í ṣe èèyàn àbẹ́yìn wá disappoint nínú Ọlọ́run ni àti Sunday Igboho tó léwájú àtàwa iná àtàwọn míì tí ń bú Ọlọ́run ló mú wa lọ lọ́jọ́ sí tí Mósè kúkú kan ọmọ Ísírẹ́lì lẹ́yìn
wọn kò jẹ́ kí Mósè náà délẹ̀ lérí torí wọ́n múnú bí àríbẹ́ẹ̀kọ́ wọ́n múnú bí náà wọ́n múnú bí sí Ọlọ́run tó mú wọn lọ Ọlọ́run ló mú wọn lọ kìí ṣe Mósè Ọlọ́run ló ń fún Mósè ní instruction ṣùgbọ́n Ọlọ́run bá sì sọ wípé ìwọ ọmọ mi Sunday Igboho tẹ̀dí ẹ̀ báyìí náà lè mú jẹ́ kí Sunday múnú bí Ọlọ́run kò lè tara yín ṣe Ọlọ́run irọ́ kò ní tara yín ṣe Ọlọ́run o bọ́lọ́run ṣe kọ ìrìn àjò eléyìí rèé báyìí àìmọye nǹkan ló yẹ ká mójútó táìmù igan ló yẹ ká fi tún tò ká tún èrò ara wa pa bẹ́ẹ̀ bá mọ ìjà tó ń lọ within the system gan àìnífẹ̀ẹ́ ara èèyàn wà ń bẹ̀ àìfẹnukò wà ń bẹ̀ àìfìmọ̀sọ̀kan pọ̀ ń bẹ̀ táìmù èyí tó yẹ ká tún ilé ṣe ká tó rè tún ta ṣe ẹ wá wo adúrún tí bàbá Sunday Igboho fẹ́ ṣe wọ́n tún ń bá a dùn báyìí wọ́n fẹ́ kó bọ́ sí lọ́wọ́ ìyẹn ètò ààbò ilẹ̀ Yorùbá ìyẹn ló yẹ ká mójútó ká jà fún ṣé yóò wà létò ààbò lọ́wọ́ yóò lóhun ò mọ̀ yóò lóhun ò ṣe mọ́ ni àpè tó bá ti lówó lọ́wọ́ ń sìn kò ní rántí mọ́ kò fa ìlówó lọ́wọ́ bẹ̀rẹ̀ kínní yìí ó bówó lé ní ẹwọ́yé nǹkan ẹ̀tàn bàjẹ́ wọ́n sì ní láìkó ẹ̀ kiri èèyàn kì í fawọ́ ẹ̀ ṣe gbẹ̀dú ewúrẹ́ inú gbólẹ̀ kiri bẹ́ẹ̀ ni kí wàá ló dé lẹ́ni tó ti lówó tó ti lọ́lá rí tí ìṣẹ́nu struggle pé kìíní ló ti ní owó ẹ̀ sì rí gbogbo inú ilé wọn gan-an ọlá wà ń bẹ̀ kò sì tọrọ lọ́wọ́ èèyàn kan rí ní tó dé náà ni àbákàmọ́ dúró rẹ̀ pé ìkan lára àwọn alágbára politics tí ń jẹun tí wọ́n á ṣe bísínẹ́sì fàyàwọ́ rẹ̀ tó sì máa ń sọ pé máa ń fa trọ́bù ọpẹ́lọpẹ́ bàbá Ládọjà tí wọ́n nínú bísínẹ́sì fàyàwọ́ náà ni tí máa ń fa trọ́bù kò fa trọ́bù délé èèyàn kan rí Ọlọ́run dẹ̀ wá rí ó yàn án nínú ọlá rẹ̀ náà ó fowó rẹ̀ ṣe o àwọn èèyàn kú sí o ẹ jẹ́ náà yóò yí wa o táìmù tá a tún èrò ara wa parí sí láàmú bóyá ẹnu wa kún àbẹnu wa o àbí à ń tẹ́tí sí Ọlọ́run tí ń bá wa sọ̀rọ̀ ìsìn láàmú yóò yá kò ní yẹ ẹlẹ́wà àyá kí ló ní fún wa nínú abala ẹ̀ ń bára yè mọ́ fagún jù o. ó rẹ káàbọ̀ sínú abala ẹ̀ ń bára yè alákọ̀ọ́kọ́ ń bẹ já dọ́dọ̀ Dr. Abati láti ìgbà tó ti wá gbọ́ wípé lára report tí àwọn congressmen tán rè submit ní White House náà ni wípé kán repel kán abolish ní ti ń jẹ́ sharia law àti blaspheming law ní gbogbo Nàìjíríà ẹ wá gbọ́n tí Dr. Abati yín sọ ó ní láéláé láàrin olódòdó ò lágbára ó ní constitution nìkan kìíní kan ó sàn ń ṣe ìbomú ní ibọ̀dá ìṣá mi ò ní pè wọ́n ló kọ́ o orúkọ tó wà lẹ́nu mi tó wà lọ́kàn mi kò ní í dá tí n bá sọ bóde o. Certain very divisive recommendations were there that I don't think even Nigeria was part of that committee they would agree to. Number one, we've often talked about the Sharia law and the history of the Sharia law, that it's more complicated and complex than just saying do away with it. It started from the Obasanjo administration, and yes, we might have conversations and thoughts around it, and a number of people have come out to say that this is one of the reasons why it's difficult to practice Christianity in certain parts of the country, but there are constitutional, conversations around that. It's not just coming up with a report and stating that. Then he also talks about, Russia, relationships with Russia and China, and talking about how, the Chinese sometimes take advantage and perpetuate these acts by paying these militia groups to protect them when they illegally mine our resources. We need to investigate that because there have been undercurrents around these illegal minings going on and the funding of these illegal mining. So whilst we might disagree with the U.S. position on how Nigeria should interact with other, international partners like Russia and China, there's still some substance there that needs to be investigated, and we need to say more about that. But in other areas, a lot, if you go and read under the comments, you would almost feel sad or embarrassed being in Nigeria. People were hailing, oh, thank you so much. Now come and monitor our elections. You have done really well. But of course, this is ignorant response, because it's not everything as a Nigerian that should agree. We are still a sovereign nation the last time I checked. But other recommendations, the collaboration of... Sanwó láyọ̀ ń sọ ó sì máa ń make sense o. Èmi náà ni mo yà lọ́dọ̀ rẹ ná. Mo rò pé ó sọ̀rọ̀ gidi ni. Ẹ já lọ sọ́dọ̀ bóyá Rufai àbí Dr. Abati ká gbọ́n tán fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Dr. Abati gangan ni mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
It is unfortunate that our country now has become a place where people no longer trust each other, and they cannot relate together on the basis of their own humanity. Second point, the thing about America dictating to us and all of that, we should put this in proper context. America is not dictating to Nigeria. That has not happened. We cannot say America is violating our sovereignty. That has not happened. What has happened is that on October 31, 2025, the president directed Riley Moore and the committees on appropriation and foreign relations to go and investigate the alleged Christian genocide in Nigeria. Now, those congressional committees had hearings. Bipartisan trips were made to Nigeria. The Nigerian leaders met with the Americans and all of that. And Riley Moore have been mandated to submit a report to President Trump. What they have now done is that Riley Moore, leading the investigation committee, has now, with the committees, appropriation and foreign affairs, submitted a report to President Trump in the White House. Right. The United States has not adopted that report. The government of Donald Trump has not made any pronouncement on that report. Correct. The Nigerian government has also not responded to it. Correct. This is the opinion of the investigating team. Right. What happens hereafter is when we will be able to make definitive statements. Right. One quick very point that I can make is about the recommendation that Nigeria should do away with the Sharia. Now, the Sharia is a constitutional matter. Yeah. The process of how it came about has been well articulated by Matthew Hassan Kuka, now Bishop, in his book, Religion, Politics and Power in Northern Nigeria. Now, the decision when the 1979 Constitution was being formulated was that it would be a personal orthodoxy. Sharia is supposed to apply to persons who submit themselves to it. The abuse is the problem. Its conversion in Zamfara State in 1999, further emulated by other states in this country, into a criminal orthodoxy. That's where the problem is. So nobody can say President Tinubu can unilaterally abolish Sharia. He cannot do that. If it is a constitutional matter, it will have to go through the Constitution. All right. The recommendation that Nigeria should do business with France, Hungary, and UK is still, to the best of my knowledge. Ó dáa náà láti gbọ́ lẹ́nu bọ̀dá àbàtì wọ́n máa ń ranjú sọ̀rọ̀ tó bá rùn bá tọ̀rọ̀ bá ti ń kàn lára ni. Ṣé odidi ààrẹ olódòdó tí wọ́n unilaterally àbí ìṣe lọ́ọ̀kan náà ṣe sign lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sọ́tò 24 hours tó buwọ́lù on your mandate kọ́ ni àwọn aráabí ń kọ fún olódòdó. Sàn náà wà gbé bíìlì wípé trash kìíní sàríà tí ń dájàlẹ̀ tí ń mú ìpànìyàn wáyé àwọn náà wà gbé débẹ̀ náà ní trash ẹ̀ wọ́n trash ẹ̀ dànùdànù náà wọ́n trash ẹ̀ ó rẹ̀ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ àwa gbọ́n tí Rufai fẹ́ sọ ibẹ̀ náà láti mú ti ẹ̀sùn tó fi kan presidency láti mú wa wọ́n sọ wípé wọ́n bá àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí ní deal papọ̀ kan tó tú àwọn ọmọ tán túlẹ̀ lọ́jọ́ sí ṣé bí presidency sọ pé àwọn ò sanwó ẹ wá wo ẹ̀sùn tó fi kàn wọ́n o bẹ́ẹ̀ náà ni wọ́n tú àwọn kọ̀mándàsì àwọn agbésùmọ̀mí méjì lẹ̀ ṣùgbọ́n presidency ti sọ pé àwọn ò ṣe bẹ́ẹ̀ kì í ṣàwọn o irọ́ náà ń pa á máwọn o ó dùn lẹ́nu Rufai. Meanwhile, Rufai, in a shocking development, a new report from AFP has sparked reactions as it alleges that the Nigerian government paid 2 billion naira to Boko Haram terrorists in exchange for 230 students and staff of St. Mary's Catholic School after they were kidnapped last November. According to the report, 3 sources told AFP that Nigeria's federal government flew via helicopter to one of Boko Haram's hideouts in Goza, northeastern Borno State, and transferred the funds to Ali Ngulde, one of the group's militant commanders, and because of poor network in the area, Ngulde reportedly had to leave Nigeria and travel to Cameroon to confirm receipt of the money. Once confirmed, 100 children were released. 2 Boko Haram commanders were also reportedly released as part of the deal. Now, the allegations from this report raise serious questions around what went into securing the victims' freedoms. Nigerian security services categorically denied paying any ransom, stating government agents do not pay ransoms, when we're told that the National Security Advisor, Nuhu Ribadu, led the 2-week negotiations that secured the children's release in December. Now, this new report counters the government's claim, and if ransom was paid, it sets a dangerous precedent when it comes to funding of terrorist operations and hinders any sort of, achievement that we can make in this issue that we're facing in Nigeria. Ṣáínà ti bá ọmọ tó san 2 billion naira. Ẹ wà níbo náà ti ń rí nǹkan ogun, níbo náà ti ń ṣe kinní kan, federal government sì mọ̀ sí. Federal government láwọn ò mọ̀ sí o. Kí ló fẹ́ sọ lẹ́lẹ̀ wọn láwọn ò mọ̀ sí náà sọ. Wọ́n wá ṣe transfer látòrí fóònù.
ó yẹ kán lè check yẹ kán lè mọ bó ṣe ń lọ bó jẹ́ pé lóòótọ́ ni ṣé èèyàn lè ṣe transfer 2 billion ebi figure lásán ni wọ́n lè ṣe é bẹ́ẹ̀ náà ni ẹnìyẹn wá travel lọ sí Cameroon nítorí kò sí network níbi tán ti ṣe wá rè gbà láti ní Cameroon AFP tó dẹ̀ gbéròyìn yìí wọ́n ì sábà mọ́fò wọ́n kàn dàbí Sahara reporters Nàìjíríà ni àwọn tó wá lẹ́nu gan across the world ẹ jẹ́ àgbọ̀n tí Rufai ló make sense jù nù wọn lónìí. Your thoughts? Oji, Nigeria is a country that has been battered, that has lost its spine, and that is now degrading. And that's a sad reality. From the comments Ayo made as regards America trying to tell you what to do and not collaborating, it's an indictment to say they were trying to collaborate. They were upending your sovereignty right in front of you. Because if they tell you don't deal with Russia but deal with Hungary because Trump is close to Viktor Orban, they are upending your sovereignty. They are telling you that change your laws. They are telling you that we're taking responsibility for your country. Things you ought to provide as a sovereign nation for your people, you cannot provide it. They are taking away your sovereignty, upending your sovereignty. And you think it's something to be happy about. It's a reflection of a country that's on its spine, that is on its knees, that has lost the spine. It has also lost the spine because you can't fight insecurity. We keep asking, the Papiri people that happened, how did they get out? The National Security Advisor told us that don't worry, they will release them. We keep asking, if you do not kill these people in an operation, that means something must have happened. But you see, whatever allegations that they made at the Ransom is a waste, Oji. You know why? Because some of the Papiri students were kidnapped in January when another attack happened around Niger. So when you look at what is happening in the country, you also now talk about the complicity. That's to show you that Nigeria has lost its spine. A case in point, still today, Oji, who ordered the military to leave 30 minutes before the KB girls were abducted? So can we also extrapolate by saying, were the KB girls too paid? Were Ransom paid for the KB girls before they will have been released? Because that was how they were released. Without shooting, without anything. What kind of deal went on? Those are the questions, Rufai. And secondly, who ordered the military to leave 30 minutes before? Just like in the case of Kwara, over 100 and something people have been kidnapped now. When they sent security reports, it took the military 10 hours to respond. Another point on complicity. When the village head in Kwara sent a message to the security authorities, the bandits, the criminals, the terrorists intercepted that message, and that was why they strong. Another fourth point on complicity. So when you have all of this, and the National Security Advisor just says they are releasing people, then it shows that the nation has lost its spine. You know why? Because the general affirmation of every nation is its sovereignty, and it is right to be able to protect the people in Section 14 or Section 2. So if the government has lost it in any shape or form, then it is a case of water don't pass Gary or yam pepper scatter yoro. So we are in a dilemma as we speak today, Oji. And that's why when I submit to you that we do not have security, people think I don't know what I'm saying. It's because I've looked at all the parameters and say that if you are protected in this country, it's just by the grace of God you sleep and wake up. Oji, if the men of the criminal world decide to attack or strike anybody close to you, they will do it without anything happening to them. That's the kind of country we are. And that's why you see America is dictating to us. And you can see that Nigeria government has lost its spine so much that in all of this conversation, instead of us to go ahead and take the fight to these people killing people in Jaws and in the likes and everything, what are we doing? We are paying millions to go and do PR and propaganda by trying to appease America, by telling America that we are trying to fight the problem when the problem is still on ground. All right. Successive governments failed, but the failure of these governments is ironclad. All right. Ẹ wo ẹ̀yin náà wá rí báyìí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn báyìí tí Rufai láàgùn ni mò ń wojú Ọ̀gbẹ́ni Nuribadu kí lẹ́yìn lérò nípa Ọ̀gbẹ́ni yẹn à ń bú Rufai lóòótọ́ ṣùgbọ́n wọ́n ti fìgbà kan wọ́wọ́ o lóhun àti Rufai ọ̀rẹ́ gidi ni o kí lẹ lérò èmi sì ń sọ pé àwọn méjì ló kù nínú ìjọba olódòdẹ bóyá kọ̀ọ̀kan náà fẹ́ mọ́ yọ ẹsẹ̀ lẹ́kù ní olódòdẹ fẹ́ mọ́ tì wọ́n dànù ní kò tí ì yá mi ò mọ olódòdẹ anyway àwọn kan tún sọ wípé Rufai náà ti ṣe oore fún olódòdẹ rí pé ṣe bóun ló jáde lọ́jọ́ kan kó tó di pé olódòdẹ kan gbà tí olódòdẹ jẹ́ gómìnà bóun ló jáde tó fẹ̀sùn kàn wọ́n wípé out of the worst governors ní Nàìjíríà ó dárúkọ Lagos State ó lágbára ẹ jẹ́ wá fi lè ká fi pẹ̀kun abala ń bára yìí tòní ẹ jẹ́ lọ sọ́dọ̀ wọn yẹn ó ní òun àti ààrẹ olódòdẹ tó wà ń bẹ ní ìsìn ọjọ́ wà lọ́dọ̀ Abíọ́lá MKO Abíọ́lá tẹ́sẹ̀ rẹ̀ wú ó ló ní nǹkan kan tí Abíọ́lá sọ ó náà jọ wà lọ́sípítù ní ó ní tí olódòdẹ bá ti gbàgbé òun fẹ́ rán olódòdẹ létí. When Abiola had a swollen leg, he was admitted in a hospital in Lagos, room 437. I was the only non-member of the family that was with him. The wife will bring food, leave it with me. I will serve him after eating.
I will eat the remnants. Abiola called me one day, comrade, do you know why I want to be president? I said, tell me, Mr. President. He said, there was a time I went for surgery in King's Hospital, London. They wheeled me to the theater. 6 doctors were in the room, 3 on my right, 3 on my left. They're all white people. After 10 minutes, sir, do the thing, let me go. He said, no, we're waiting for the chief surgeon. Not long, one black man came with 2 other doctors. When the black doctor entered, he moved close to Abiola. Eka. Abiola said, Kiloruke, what's your name? Are you a Nigerian? I said, yes. Abiola told me tears dropped from his eyes. He said, comrade, I will bring all these people back in Nigeria and put those hospitals there. Charles, are you telling me that we cannot put King's Hospital in every state in Nigeria? Are you telling me we cannot put these hospitals here? They have stolen the money for the hospitals from the center. You are selling on you, we are not seeing the money. In the past, how many years today? Abiola told me, he cried. That was part of the reason why he wanted to be president. President Tinubu is aware of it. I'm calling him because every day we're in Abiola's house. Ó náà lẹ́ti gbọ́ yẹn sọ́márì gbogbo ẹ̀ náà ni wípé wọ́n lè tún Nàìjíríà ṣe. Ìpinnu tí ọ̀pọ̀lọpọ̀ wọn ní ni láti jẹ Nàìjíríà run kì í ṣe láti wá tún ṣe torí ńgbà tẹ́ bá rówó tẹ́ ń kówó rèé ṣe lọ́bì lókè òkun tẹ́ ń kówó fún àwọn agbésùnmọ̀mí kán lè tún àwọn tó ń jí gbé lẹ̀ tó sì jẹ́ pé ojoojúmọ́ náà ń jí ọmọ gbé wo ìgbà náà lẹ fi ń san ransom wọ́n tún ń tún àwọn ọmọ tẹ́ san ransom lé lórí wọ́n tún ń tún wọn jí gbé o. Abálájọ tí Adébáyọ̀ of SDP fi sọ wípé the business and the program of insecurity belong to the government. Wọ́n gangan náà ń kọ́ náà ń parẹ́ prógráàmù tí àwọn oníléeṣẹ́ tán máa ń ṣe fún òṣìṣẹ́ pé ọjọ́ báyìí ló ṣiṣẹ́ schedule ó lọ́wọ́ ìjọba ló wà schedule insecurity. Abiola náà sì rèé wọ́n jẹ́ òdebẹ̀ wọ́n jẹ́ ògbóòrùn bẹ́ẹ̀ o kò wá tán bí táwọn afẹ́ tún Nàìjíríà sí mọ́ ń dá lè ríro Abiola mọ́ tó lè ní òun fẹ́ gbójúgbóyà tún Nàìjíríà ṣe. Ẹ jẹ́ mọ́ tanra yín ẹ jẹ́ ẹ mọ́kàn kó ń bẹ́ o èmi ti pa ọkàn mi mọ́ mo ti palẹ̀ ọkàn mi mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà wípé kò lè látúnṣe mọ́ àwọn tó ń gbìyànjú ẹ̀ yìí interest wọn náà ń lé kiri kò jù bá náà lọ ṣùgbọ́n bá ṣe gba òmìnira tiwa ló yẹ kó jẹ wá lógún bá a bá pariwo títí tán láwọn ò ní gbọ́ akọ lẹ́tà títí wọ́n láwọn ò ní gbà ẹ̀jẹ̀ àtàgbọ̀n sí ọgbọ́n náà là ń ta sí báyìí tán kan tún fẹ́ mọ́ dìmọ̀ lù tán fẹ́ mọ́ sọ wípé Sunday ò ṣe èrè Sunday ṣe èrè lọ́dọ̀ tèmi lọ́dọ̀ tí ń kọ́.